ẹ ṣeun Olódùmarè àwa Olódùmarè jẹ́ kó máa jú wá ṣe o. Mo tún fẹ́ fi dédé wòyí láti jẹ́ kí ìkan náà àwọn àgbà wa náà ní Brazil káwọn náà kan bá wa kí bàbá ìyẹn mímọ̀ bí abúlé fún bàbá wa Adébáyọ̀ Májàrọ̀ lórí ọ̀fẹ́ ẹnu káwọn náà kọ́kọ́ bá wa kí bàbá pé wọ́n káàbọ̀ o. Pàápàá jùlọ àwọn a ní Professor Dr. Adeyeye ń bí Professor Professor Adéyàn. Mo fẹ́ kí bàbá wa náà Májàrọ̀ ẹ bá wa kí bàbá pé wọ́n ṣe yọjú sí wa ní Brazil inú wa dùn ẹ ṣeun. Adúpẹ́ o, adúpẹ́ gidi lọ́wọ́ yín o. Èmi Adébáyọ̀ ọmọ Májàrọ̀ ló sọ̀rọ̀ yìí o láti ìlú Fìdítì. Bàbá adúpẹ́ lọ́wọ́ yín o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin agbẹ́tọ̀rọ̀ ètò yìí tẹ́ gbé wá sí afẹ́fẹ́. Ìpàdé wo òní yìí lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ Elédùmarè ó máa yọrí sí rere. A máa lé lọ́rin. Báyọ̀ máa lé lọ́rin ẹ̀sẹ̀ máa drop point. Ẹ ṣeun bàbá, ẹ káàbọ̀ sí eré ètò yìí o. Ẹ kú wájú o. Mo kí gbogbo yín o. Mo sọ́rí o, ẹ̀yin náà lẹ gbéṣẹ́ náà lé mi lọ́wọ́ o. Àwọn meeting ilé tí mò ń bá wọn ṣe yẹn ó ṣe pàtàkì púpọ̀. But mo ti apologize fún wọn, mo ti wá sí ọ̀dọ̀ yín báyìí o. Ẹ dáríjì mi o. Bàbá ẹ ṣeun o. Àwa tún dúbà o. Bàbá ẹ kú iṣẹ́ o. Olódùmarè jẹ́ kó máa jẹ́ kí n ṣe jù bẹ́ẹ̀ lọ o. Àmín, ẹ ṣé. Ẹ ṣe yọjú sí wa Olódùmarè. Adékẹ́ pẹ́ fún wa jù bẹ́ẹ̀ lọ o. Ẹ ṣé, thank you. God bless you. Àwa ti Brazil orílẹ̀-èdè Yorùbá níbí báyìí bá fẹ́ bá pọ̀ Yorùbá ni wá. Àwọn tá a bá ń mú Yorùbá ló fi bíbà yìí bá fẹ́ bá pọ̀ fi bíbà yìí dó. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà orílẹ̀-èdè wa ní Nàìjíríà ó ṣe ń ṣẹlẹ̀ lọ́rùn yẹn ó kàn wá ní bíbà yìí náà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Inú wa dẹ̀ dùn gidigidi fún bí ẹ ṣe dá wa lóhùn Olódùmarè lọ́jọ́ òní wà pẹ̀lú yín bàbá a dúpẹ́ gidi gan. Bàbá ǹjẹ́ ta tó ní ká máa tẹ̀síwájú mo fẹ́ kẹ́kọ̀ọ́ tiẹ̀ fún wa ní ọ̀rọ̀ méjì pàápàá jùlọ. Ohun tí bí ẹ ṣe ta bá ní pé ta ní bàbá Professor Banji Akintoye torí ta bá wo lójú méjèèjì bá rí pé àwọn àrùn mẹ́ta la ní lórílẹ̀-èdè Nàìjíríà bá Yorùbá títí ìdọ̀bẹ̀nù alẹ́ ẹ̀yìn bàbá wa àtúní bàbá wa Ìgbòho àtúní bàbá wa náà Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀yin tẹ́ dìímú gidigidi tẹ́ ní pé kó lè ṣeé ṣe bàbá táwa ní bàbá gan-an o ẹjọ́ kí ni ìdí tẹ́ fi rò wípé ohun tí a dáwọ́lé yìí ó ti tó àsìkò ti tó àwọn ọkùnrin ṣe o ẹ ṣeun. Ẹ kú iṣẹ́ o mo kí gbogbo yín ẹ kú pàdé. Again, mo gbàdúrà Ọlọ́run tó kó wa jọ àwa Yorùbá Ọlọ́run ti dúró tì wá Ọlọ́run á túbọ̀ dúró tì wá. God has a purpose for the Yoruba nation. Ẹ̀yin fẹ́ wo bẹ̀rẹ̀ yìí ní ìgbà fún yín. Mo fún mi. Kẹ́mi kàn. Ọlọ́run ní destiny fún àwa Yorùbá nation. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ní very special, obvious from all that has been happening. Ọlọ́run ní a clear destiny for the Yoruba nation. Ọlọ́run á dẹ̀ dúró tì wá títí a fi free ká lè achieve destiny yẹn. We have always been not just the single largest black nation. Òun yẹn máa lọ díẹ̀ àti ń gbọ́ yín. Hello. Hello. Ǹjẹ́ òun yẹn ti kọ́ńtẹ́sì ọ̀nì? Láàbí. Àfọ̀jẹ́ ṣayí.
Hello. Dr. Adeyeye. Yeah, mo wà mí o. Aha, okay. Mo rò pé bàbá ṣé mo rò pé láyé wọn lọ lẹ́yìn àbí. Signal wọn ni. Okay. Gbàrà tó ti ṣẹlẹ̀ báyìí mi náà ti ń tún àti pè. Okay. Hello sir. He will be back. Mo kí gbogbo ilé sá o. Ẹ ṣeun o. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ilé ń kí ẹ o. Túndé Chicago lọ sọ sá kábíyèsí sá o. Kábíyèsí o. Ilé ń kí ẹ o. Túndé kújọ mẹ́ta o. Yóò pẹ̀lú sá o. Kábíyèsí sá o. Dọ̀bálẹ̀ mo wà sá o. Ilé ń kí ẹ o. Kò ṣe. Ẹ sà. Mo ń tẹ́ àti pè wọ́n báyìí. Okay. Kàdé o. Dókítà Yara sá o. Yes sir. Ẹ ṣé sá o. Gbàgbà yóò bá lè ṣan ẹ̀kú iṣẹ́ ńlá. Yes sir. Dókítà Adeyeye ẹ̀kú iṣẹ́ ńlá. Ẹ̀kú iṣẹ́ o. Ọlọ́run á ṣẹ̀san rere fún yín. Yara sá. Wọ́n bá bàbá chẹ́ẹ̀kì fi íńtánẹ̀tì wọn lọ́wọ́ o. Okay. So wọ́n á wọlé padà. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí ẹ ṣé o. Ẹ ṣé àwa la dúpẹ́. Brọ́dà mi ẹ ṣé o. Yara sá. Pelo amor de Deus. Não acredito, não. Não trabalho. Não acredito. Nǹkan tó ń pè zoom ní ọ ní fìtàn ọṣọ náà mo máa ń tó máa ń ṣe ní ó máa link ẹ̀wọ̀n Facebook. Kẹrẹ́ ilé ẹ̀wọ̀n fún Facebook kan. Márì náà bàbá tó yìí. Ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ o, mo rò pé íńtánẹ́ẹ̀tì bàbá ló lọlẹ̀ díẹ̀. Íńtánẹ̀tì wọn ni. Ẹ jẹ́ ká ní sùúrù o. Okay, àwọn ọmọ yín tán mọ gbogbo technology wọn ti tún bá mi put it together. Ẹ ti wá ń gbọ́ mi padà báyìí. A ti ń gbọ́ yín bàbá. Nǹkan tó wá ṣẹlẹ̀ ní pé nígbà táwọn òyìnbó bẹ̀rẹ̀ sí wá àwọn missionary bẹ̀rẹ̀ sí wá ní middle of the 19th century tán mú Christian message wá àti education. Àwọn nǹkan méjèèjì yẹn spread nílẹ̀ Yorùbá very quickly because we were already living in big towns and cities. Kì í ṣe pé missionary máa wá nù gbòòbí tó fẹ́ dá missionary center ẹ̀ sí láṣẹ àmọ́ máa wá àwọn ará àdúgbò káàkiri náà ṣe máa wá sí school. All the missionary needed to go was to go to the Ọba. Ọba ní ká lọ fún ilẹ̀. Hello. Yeah, are you hearing me? À ń gbọ́ yín bàbá, ẹ máa sọ̀rọ̀ lọ. Ọba ní ká lọ fún nílẹ̀. Wọ́n á dẹ̀ fún nílẹ̀ láàárọ̀ ọjọ́ kejì á bẹ̀ sí commission center àti school ẹ̀. By the 1850s, we were already educated people. I think produce our university in 1850s. Hello. Hello. Ẹjọ́ ta ló fìlà fẹ́fẹ́ kì í bẹ́ẹ̀ kì í. Ẹnikẹ́ mí gbogbo ohun lọ́dọ̀ yín bẹ̀yẹn. Sáyínká. Ẹ jẹ́ kí n wo. Ẹnikẹ́ mí gbogbo ohun lọ́dọ̀ yín. Padà mú wa ní origin meeting pẹ̀lú Prof Banji Akintoye ní Brazil. Sáyínká, ẹnikẹ́ mute gbogbo wọn. Gbogbo wọn bẹ́ẹ̀ ni. Ẹnikẹ́ ṣiṣẹ́ yẹn. Àmì tá tuntun lọ yìí. Okay, ṣé ẹ ti wá ń gbọ́ mi báyìí? Hello. A ti ń gbọ́ yín sà. A ti wà pẹ̀lú yín sà. Okay, so that by the 1850s, we were already a vastly educated people, producing lawyers, doctors, engineers, journalists, etc., etc. There was no other people in Africa who had anything close to that. The first newspaper to be published in Africa, on the African continent, was published in Abeokuta in 1859. By the 1860s,
Lawyers ti wà rẹpẹtẹ nílẹ̀ wa, doctors ti wà, and so on. Engineers, accountants, kò dẹ̀ sírù yẹn ní anywhere in Africa. The result is that nígbà táwọn òyìnbó wá dé tán fẹ́ ṣe colony, àwa la make a mistake. Àwa la make a mistake. We could easily have said to the British, okay, we will be your colony. That's what you want. There is no need to fight, but we will be separate. But we just let ourselves be rammed into what they saw as their empire in Nigeria. And I want to realize I want my way one in 1913, 14, tán pariwo ẹ má jẹ́ ká join wọn, a kì í ṣara wọn, a kì í ṣerú wọn, we are more educated, more civilized than they are, nǹkan kan, but ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé àwa lọ́lọ́run ti fún ní education, lọ́lọ́run ti fún ní civilization kó òyìnbó tó dé. Tó dẹ̀ tún wá fún ní education báyìí, ẹ jẹ́ ká ṣàánú wọn, ká join wọn, tá a bá join wọn ìgbà yẹn la máa lè help wọn. But there were some of our big men like a lawyer, Sapara Williams, who said, no. Ní ká máa help wọn. Yes, ká máa help wọn. Ní ká máa help wọn, ṣùgbọ́n kì í ṣara wọn, kì í ṣara wa yàtọ̀ sí wọn púpọ̀ jù. Ẹ jẹ́ káwa máa ṣe tiwa lọ́tọ̀, ká máa ràn wọ́n lọ́wọ́. But àwọn tó ń fi ìwé pé tọ́lọ́run bá bless èèyàn, Ọlọ́run fẹ́ kó lọ bless àwọn yòókù náà ni. Ẹ jẹ́ ká help wọn, àwọn ló wá pọ̀ jù. Ìdí tá a fi dára Nàìjíríà yẹn nìyẹn o. Our becoming part of Nigeria was a mission of love. A mission pé Ọlọ́run ti yàn wá, ẹ jẹ́ ká help àwọn yòókù. Nǹkan tó sọ wá dára Nàìjíríà nìyẹn o. But from the moment I dára Nigeria, the picture began to change. Because àwọn òyìnbó rí wípé àwọn wọ̀nyí máa wé ẹjọ́ ìkú ṣíṣe dandan ní kẹ́ máa wọ̀ ẹ jẹ́ ká ṣe kìíní ìta ẹ̀yin náà gan mo fẹ́ kẹ́ dísìn. Shut down the television. Yeah, so pé ẹ jẹ́ kí a máa help wọn bá a ṣe join wọn tá a náà help wọn nìyẹn. Then the picture began to change. The British discovered wípé àwọn wọ̀nyí dà educated òbí tiwa. Wọn ò ní ṣe é mú mọ́lẹ̀ bí tàwọn other black Africans. Therefore, we must find a way of keeping them away, keeping them down, so that they do not disrupt our village of Nigeria. That is the beginning of our misfortune in Nigeria, because the British then began to maneuver against. Personally, at a personal level, tí wọ́n bá fẹ́ choose ọ̀rẹ́ ara wa nìkan náà lè choose lọ́rẹ́ o, but tó bá di pé ọ̀rọ̀ policy wọn fàyè by Yoruba rárá, they will find a way of cutting the Yoruba down. So cutting the Yoruba down has become the psychology of the Nigerian state, whether we like it or not. Nothing can change that mentality of the Nigerian state. And the British are still strongly behind that arrangement. That the Yoruba must be kept down in order for us to be able to do what we want to do in Nigeria. That's why soon after independence, one declared a state of emergency in region, one organized a disruption of our leadership, and then declared a state of emergency and put our leader in prison, and then began to rig the elections in order to put people in power. And can to lead to trouble in 1965. Trouble, but this tendency has continued. And we have now reached a point that I want to rule Nigeria. I want to rule. The answer is that they must really actually subdue us. They must actually subdue us, physically subdue us. That's what we have been seeing for 6 years now. Our farms are being destroyed. Our farmers are being killed on their farms. Our women are being raped on the way to farms. They are being kidnapped and the ransom is being demanded, and so on and so forth. With the result that today, the Yoruba nation is poorer today, very much poorer today than 5 or 6 years ago. We are no longer producing food. Most of our people have abandoned farming. And poverty is increasing in our land. Food shortage that the United Nations organizations predicted has started. Things that items of food that were sold for only 2 naira, only 3-4 months ago,
are now being sold for 2,000 naira. So, and very soon something is going to break. And when you're watching resilience, actually, our and you tell our brother, she send you, but it is not going to be able to hold. The situation is not going to be able to hold in a few months from now. So the answer is we must get our way out of Nigeria and run. Get out of the disaster. Àwọn èèyàn wá wà tán ní àwọn fẹ́ ṣe ìṣara ká tún Nàìjíríà ṣe wẹ́ gbogbo wa ò lè sùn ká forí síbì kan náà. But the happy thing is that the overwhelming majority of Yoruba people at home have now decided that having our own separate country is the answer. And we are not a small nation. We are in Nigeria, 56 million. That's just about 10 million less than the United Kingdom. That's about 10 million. Our land area is a lot more than the land area of the United Kingdom. Yeah. If we were to become a country in the world today, and you make a list of all the countries in the world according to population, we will be about the 22nd country in the world in terms of population. And there are 240 something countries in the world. So we are not a small nation, and we are a land with a great deal of wealth, and having educated ourselves massively. Having educated ourselves massively since the 1950s, we are far and away the most educated people on the African continent, and one of the most educated people in the world. Then lawyer. Came to the statistics that lawyer on the African continent, the Yoruba lawyers are more than 50% of all. That's how strong we are. We are a nation that has built capabilities. Remaining in Nigeria makes it impossible for us to use the capabilities. Getting out of Nigeria creates the opportunity for us to use our capabilities to build a great and prosperous country. And that is what we must try to do now. We have been saying this for about 2 years now, and most of our people accept the message. So what is needed now is, how do we achieve the goal? All over the world. In Brazil, you are in a unique position to contribute to the struggle. You are living in the country where there are more Yoruba people than in any other country in the world. I'm told that the Yoruba people in Brazil are close to 80 million. Brazil is the country where the Yoruba language has been accepted as an official language. Yeah, so, and it's a great country. So you are in a unique position. And that's why I have been asking, and when you're Brazilian, and I'm glad, I thank God. I thank God very much, and I thank you that you have now stepped forward to lead the struggle so that the Brazil will become a major contributor to the Yoruba struggle towards self-determination. We are a great nation that is being underdone by our location in a country that does not want progress. In the 1950s, Action Group, it became the frontline organization seeking development, free education, free health service, free something, and so on. The Action Group was destroyed. In the 1970s, our father hadn't come out of prison and out of the Gawana, came around and said, let us do it again. And so we created the Unity Party of Nigeria. It was an intellectually based, founded organization. Those of us who were young professors in Ife were a major factor in the creating of that intellectual power. I was
one of these groups, but it was a highly distinguished group. Among it were older academics like Professor Oluwasami, Professor Aluko, Professor Yenuga, and so on and so forth. And the younger ones like me, Professor Banji Akintoye, Professor David Oke, and so on. Then others in the administration, Wumi Adegbamire, and so on. And we constituted what was known as the IFE group. And we contributed enormously to the making of the Unity Party of Nigeria. What was the goal of the Unity Party of Nigeria? To make Nigeria a rich and powerful country in the world. In fact, in Ife, we began to brag that we will make Nigeria the black man's world power of modern times. Our father was ready, we, his children, were ready, and we were ready to give it everything. But Nigeria doesn't want that. Nigeria does not want any of that. Ọmọ kékeré kan ní class mi ní Nigerian history class mi ló sòótọ́ yẹn in a way tí I was talking about what we were doing in the Unity Party of Nigeria. We are putting this, I am the chairman of social committee, I am the something, and so on and so forth. And this young boy, a young man from Ilesha, says his mother was a Gari seller in Ilesha. Then put up his hand and I called him and he said, Prof, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí sá, tóun bá délé ní Ilesha, tóun bá ròyìn fún ìyá òun níbi tó ti ń ta gàrí lọ́jà. Ìyá àwọn máa máa jó ni pé ayé ti dá dé, ayé ń bọ̀. Awólọ́wọ̀ ti kó àwọn ọmọ ìjọ, wọ́n máa sọ ayé wa di dáadáa rẹpẹtẹ. Àwọn obìnrin yòókù á máa bá jó nísìnyí and so on. But, sir, I don't believe that every mother in Nigeria will be dancing like that. Àwọn yòókù wọ̀nyẹn wọ́n fẹ́ nǹkan tá à ń fẹ́. In short, what I'm saying, sir, is that all this UPN agenda, ṣe káàkiri tẹ́ ò sùn, tẹ́ ò wo, tẹ́ ò dúró nílé, tẹ́ ò gbádùn tó jẹ́ pé iṣẹ́ lẹ̀ ń ṣe yìí. It's a Yoruba agenda, not a Nigerian agenda. Àwọn Yorùbá nìkan ló fẹ́ nǹkan tẹ́ ń ṣe wọ̀nyí, àwọn yòókù ò fẹ́. And that's the truth of the matter. We have been throwing our gold before pigs. Wọn ò fẹ́. In 1978, while I was director of the Institute of African Studies in Ife, I was also a member of the National Antiquities Commission. The National Antiquities Commission was responsible for museums, historical places, and so on. And we held our meetings around Nigeria. In 1978, we went and held our meeting in Sokoto, and we were going to go on a tour of Sokoto. The big northerner, Sokoto man, who sat to me then taught me a harsh lesson. He asked me, young professor, I hear you are one of the boys working with Awolowo to give Nigeria free education. I thought he was going to say a good, nice thing. So I said, yes, I'm one of them. He said, so you, this here boy, well, I was dressed in my pants and a t-shirt, and he was dressed in a big agbada, and the two of us were the two people in the car with the driver, federal government driver, who was driving us. So he said, so you are one of the people who will put me in prison? So I said, prison, sir? How did we come to prison? He said, we have heard that it is part of your plan and your father's plan, Awolowo, that anything Obama is in school, but why will you not put your children in school? Then he blew up in my face and said, you Yoruba, you are so arrogant. You think for what is good for you is good for the others. Free education is good for Yoruba children, therefore it is good for all other children in Nigeria.
Who are you to decide that for us? And so on. And he went on and on and on and on. I was flabbergasted. Yeah, that is it. We have been forcing people to accept civilization and standards that they do not want, that we want. And it is time for us to leave them to have their own standards and live their own standards. They have a right to choose their own standards. The only thing is that they do not have a right to choose it for us. And I must also add, we have no right also to choose our standards for them. What they have now decided is they are no longer us back. They are now saying we are going to force you to accept, to live by our lower standards. We are going to push you into poverty. We are going to dominate you. We are going to take over your land. We are going to force you to live with cattle rearing all over, even in front of your homes. And that's what they're doing now. I wake up where I live in Ife, I see cattle rearers right behind the gate of my house. That's what we are being forced to accept now. But we will not accept it. We are going to do everything so we can go on to our own standard. We Yoruba people want to be among the most developed people in the world. We want to build a great country of our own that will be highly respected in the world, that will be a leader in industry, in commerce, in literature, in every area of civilization. That's what we want. That's what the Yoruba people want. And that's what we are seeking out to create the opportunity to be able to do now. That's why we are fighting for Yoruba self-determination. It is not a simple, it's not going to be simple or easy, but we know that it is not going to be simple or easy, but that we are ready to give whatever it takes. That's what we are doing. I'm an old man. I'm 86 years old. In a few months, I shall be 87. But thank God for preserving me in body and mind so that I can contribute to this struggle with you. I will be by your side. But I will be by your side. I will be behind you. I will stay by you until you succeed. And the kind of prayers that I'm receiving from all of you from the world shows me that I shall be around to help. That is all. That is all. I'm too old to be seeking anything for myself. I have given my life to the Yoruba nation. I hold meetings very frequently, almost every hour of the day. One meeting, I can say, Baba, kí lẹ tẹ̀ ṣe ń dìbò gan? À ń gbọ́ wípé kò sí kankan. I don't live anymore by myself. My life as Banji Akintoye, the individual, is over. My life as a servant of the Yoruba nation is now what exists. I do not keep anything for myself anymore. I have a pension. I earn a pension. My children have kindly agreed to increase the money they are sending to me regularly. And even all of that I put in the struggle. I don't have a personal account anymore. Everything that comes into my pocket goes into the struggle. But Baba, you are living a standard of life. Yes. Yes, that is true, son, and I'm doing it for you, for the Yoruba nation. And I'm ready to continue to do so. Quite often, Baba, we are going to send money to you. I'm send 10,000, 20,000. Everything goes into the struggle. I don't have a personal account or a personal life anymore. Somebody has to step forward to do what I'm doing in order to help build the Yoruba nation in the world. I thank you all. I thank you for standing up now in order to bring our people in Brazil into this struggle.
I greet you all, and I love you all, and I'm proud to be one of you. I'm proud to be a Yoruba man. I'm still researching, doing research, I'm writing. A few years ago, I started to write a book. I thought it was just going to be a small introduction. Hello? No. Professor Mo, what you need to telephone? No. Banji Akintoye. Adeyinka Joba wa pe won. Hold on, we are trying to. Hello, Mr. Adeyinka ni. Àwọn ọlọ́run bóyá dán wọn lójú. Yes. Okay. Okay. Yeah, as I was saying, the Yoruba nation needs to know what it has been in history and what it can be. And I have written this book, and it will be out in the market before the end of December. It's not a book for myself. It's a book dedicated to the Yoruba nation. And I'm sure that many Yoruba people will shed tears when they see the things that their nation has been in history, and when they begin then to think of what their nation can be in the future. It's a great part. I'm absorbed completely by it. I repeat, I no longer have a personal life of my own. I live entirely for the success, for the achievement and the success of the Yoruba nation. And so I'm very grateful to you for now stepping forward to bring our people in the great country of Brazil into the struggle. We need Brazil. We need Brazil very much because EBT Ambalo Amo. But we are dealing with people who are going to fight us every inch of the way. We must be ready to have the energy to fight and push them back every inch of the way. Thank you. God bless you all. Ekushana. Asheun Baba, Asheun, we are very, very grateful. Ohun tẹ́ sọ fún wa báyìí, nǹkan ńlá gidigidi ni. Olódùmarè á jẹ́ kẹ́ pẹ́ fún wa jù bẹ́ẹ̀ lọ. We really appreciate your presence. Before we start asking questions, mo fẹ́ kí gbogbo wa kó yé wa pàápàá jùlọ pé ẹni tá à ń bá sọ̀rọ̀ àgbàlagbà ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Wọ́n lè gbé ọ̀tá wa nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ wa náà àgbàlagbà ni wá, ọ̀jọ̀gbọ́n ni wá. Mo ń rí dókítà, mo ń rí pòfẹ́sọ̀, mo ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbi, mo ń rí kábíyèsí, mo ń rí babaláwo, oríṣiríṣi àwọn èèyàn pàtàkì. Ẹ̀dá bá ti máa direct question wá sí bàbá, ẹ jẹ́ ká direct ẹ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Olódùmarè á jẹ́ kó máa ju wá ṣe o. Mo rí babaláwo, bàbá àgbàlagbà Daniel Májàrọ́. Mo rí pé wọ́n gbé wọ́n sókè láti ṣe àwọn ìbéèrè kan lọ́wọ́ bàbá. Ẹ jẹ́ kí ìbéèrè wa kó máa jẹ́ ṣókí pàápàá jùlọ nítorí àsìkò tó a nílè mú bàbá sílẹ̀ pẹ́. Olódùmarè wà pẹ̀lú wa o. Mo dúpẹ́ lọ́wọ́ adarí ètò. Mo dẹ̀ kí bàbá wa lẹ́ẹ̀kan sí o. Ẹ ṣé bàbá. Ìbéèrè ti tèmi ó wá níbi orísun méjì. Lákọ̀ọ́kọ́ wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀ á gbẹ. Máa gbẹ ni. Ǹjẹ́ kò kìí ṣe pé àwa Yorùbá tá a bá tún pé ó yẹ ká kọ́kọ́ padà sórísun wa gẹ́gẹ́ bí ẹni tó kọ́kọ́ gbàdúrà fún wa, ó ní gbogbo wa ní ìṣẹ̀ǹbáyé àbí báwo ló ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan. We are the people of the morning.
We Yoruba are the people of the morning, the morning of the human race. Yes, sir. But nǹkan tá a rí ni ní ìsìn ni pé ní Nàìjíríà with àwa Yorùbá race now. Ǹjẹ́ ẹ̀sìn nǹkan tí mo kọ́kọ́ fẹ́ béèrè máa béèrè ìbéèrè mi papọ̀ so that máa fún yín láyè láti dáhùn rẹ̀. Ǹjẹ́ ẹ̀sìn kọ́ ló kọ́kọ́ ti ń dá wàhálà lẹ̀ fún wa tí ò wá fi jẹ́ wípé a fi mọ nǹkan tí à ń ṣe tó wá fi di wípé okay a wà lórí Nàìjíríà a wà pẹ̀lú Nàìjíríà as a country and a lè dá dúró fúnra wa. Ìbéèrè mi kejì ó ní wípé bàbá àgbàlagbà ni yín ẹjú bàbá tó bí mi lọ́mọ lọ. Èmi máa ń sọ fún wọn nígbà kan wípé lásìkò àti pé ẹ̀yin bàbá wa náà ẹ ti jẹ́ sẹ́nẹ́tọ̀ rí nílé orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà tẹ́ ẹ wà ní ipò sẹ́nẹ́tọ̀ yìí, àwọn nǹkan tẹ́ ẹ ṣe, àwọn nǹkan tí àwọn ìrọ̀ yìí ṣe lásìkò ìgbà yẹn, ló dàbí wípé ó ń kó bá Nàìjíríà lónìí yìí lórí constitution wa. Pé constitution ní constitution tó cleared. Ìgbà tí àwọn tó dẹ̀ wà ń bẹ̀ nísìnyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá wa táyẹ̀ sọ pé òkè Nàìjíríà Yorùbá wa Yorùbá country a ní láti dá dúró. Ǹjẹ́ àwọn ètò wo lẹ ṣe fún àwọn tó máa gba ipò yìí lọ́wọ́ yín tí ò fi di wípé tí ọ̀rẹ́ Odùduwà bá wá dá dúró tán ìjà máa ṣẹlẹ̀ because Ethiopia pín Eritrea pín wọ́n yìí ń jà láàrin ara wọn dòní àárọ̀ yìí. Bàbá wa ẹjọ́ wọ́n máa fẹ́ ka ṣọ́ọ̀tì ní ìbéèrè wa yẹn tó. Simple question. South Sudan àti North Sudan wọ́n yìí ń jà pẹ̀lú ara wọn dòní àárọ̀ yìí. Ètò owó lẹ́yìn bàbá wa ti gbé kalẹ̀ fún wa wípé tí abákàtì ẹ̀ pín lọ́la báwo la èrè ìpínlẹ̀ Yorùbá báwo la sì máa dá dúró tàfi ní máa jà láàrin ara wa. Ẹ ṣé gan. Ẹ ṣé. Èkíní nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn. Kò sí gbogbo alámọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún àwa Yorùbá ní làákàyè pé à ń respect ẹ̀sìn kálukú àwa Yorùbá àkínjà nídìí ẹ̀sìn. Ṣùgbọ́n ẹ̀sìn tiwa ìṣẹ̀ṣe tiwa wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ púpọ̀. This is the only chance we now have to make our religion is as good as any other religion in the world. Books have been written on our religion. Our religion is one of the fastest growing religions in the world today. Yeah. Kò sí ìlú náà, kò sí orílẹ̀-èdè kankan nínú láyé tí ipa ò dé báyìí. Adeyinka kele krim kotros. Nìkan mú ìtìrù ẹ bá. Ẹnikẹ́ni yẹn kó mú ìtara ẹ̀ kábàá lè máa tọrọ wa lọ. Àbí Mr. Yinka ẹwẹ́ tó bá ń sọ̀rọ̀ ẹni yẹn. Nǹkan tó bó ti bọ́ta. Ní wá ó ti bẹ̀ sí padà ẹ̀sìn wa ti bẹ̀ sí padà. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà níbi Brazil gan ẹ contribute sí bó ṣe padà. Because from Brazil, large numbers of people are going around the world, establishing fast shrines and so on and so forth. And it is beginning to have effect on the homeland in Nigeria. But we are a different sort of people. Àwọn just small ethnic group, small tribes. But not for our Ethiopia náà jẹ́ ọ̀pọ̀lọpọ̀ small groups. The Amharic, the Tigrinya, this and that. Our Yoruba, we are just ẹ̀yà kan ṣoṣo ni wá. We speak one language. But today we worship the same gods. We respect one another. Our culture is clear. But
ó wá kù pé ká wá ṣètò ká lè lo gbogbo wọ̀nyẹn láti organize àwọn ọmọ wa kan wà tán tí ń kọ constitution fún wa constitution ti Yorùbá bá a ṣe ń jà yìí náà àwọn kan wà tán jókòó tán kọ constitution fún wa àwọn kan jókòó tán kọ manifesto fún Yorùbá kí làwa Yorùbá fẹ́ achieve gan-an and so that gbogbo nǹkan tá a máa kójọ nìyẹn tó máa jẹ́ ká tètè lè move forward we will organize ourselves gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àbúrò àbí ọmọ fún mi iṣẹ́ yín nìyẹn o I will stand by you àwọn tó ń kọ constitution àwọn agbélé yín lọ́wọ́ ẹ̀ tètè approve ẹ̀ kẹ́ bá lè move forward with strength àwọn tó kọ manifesto fún yín ìwé ilé ìtakọ fún UPF fún Nigeria ń jọ yẹn wọ́n ti ń kọ lọ́wọ́ so we are ready the Yoruba nation is ready ó kù káwọn máa gbàdúrà lọ́sàn-án lóru Ọlọ́run jẹ́ kó yẹ wá kó yẹ àwa ọmọ Oòduà láyé yìí nǹkan tó kù nìyẹn o. Àṣẹ bàbá. And we are the hope of the black race now. Abálẹ̀ ní country ara wa nǹkan tá a lè ṣe fún black race ó pọ̀ ẹ ṣé o ẹ kú pàdé. Ẹ ṣeun bàbá. Bàbá ẹ ṣeun o thank you very much ẹ ṣeun fún inú wa pàápàá jùlọ bẹ ṣe ohun tí ẹ sọ wẹ́rẹ́ yìí pé àwa táwa ní orílẹ̀-èdè Brazil pé àwa náà àwa lára àwọn tí wọ́n ń gbé lárugẹ gidi gan àwa Yorùbá táwa lórílẹ̀-èdè Brazil àwa táwa ń gbé bí inú wa dùn pé gbogbo takuntakun wa gbogbo ohun tá à ń ṣe pé ẹ̀yin náà ẹ̀ ń rí ní Nàìjíríà ẹ̀sìn rẹ̀ àwọn ohun tó Olódùmarè yóò jẹ́ kó máa ju wa ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo tún rí Dr. Kẹ́hìndé Adépégbà àwọn náà gbọ́wọ́ sókè láti mo rò pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yunifásitì àbílẹ̀gọ́ oníṣà àwọn náà wọ́n àbí pẹ̀lú wa àwọn náà gbọ́wọ́ sókè láti béèrè ìbéèrè méjì mẹ́ta kan ṣùgbọ́n mo fẹ́ kí a máa ṣe ṣókí. Hello ǹjẹ́ ń gbọ́ mi o. Ok ṣé ń gbọ́ mi báyìí. Bẹ́ẹ̀ ni à ń gbọ́ ní Dr. Adépégbà. Yes sir ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè ẹ kú látàárọ̀ ẹ máa rí létà but ẹ máa gbọ́ ohùn mi. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè ni pé ṣé ìwé tí ẹ fẹ́ ṣe yìí ǹjẹ́ èdè Gẹ̀ẹ́sì nìkan ni àbí ẹ ń ronú pé ẹ ṣe ní èdè Yorùbá. Èdè Gẹ̀ẹ́sì nìkan ni but kíákíá ló máa dọ́dọ̀ yín ní Brazil kẹ́yìn náà bá lè translate ẹ̀ sí Portuguese. Ok ìkejì ni pé ṣé ìjọba Nàìjíríà wọn ò máa yọ yín lẹ́nu lórí gbogbo akitiyan yín fún Yorùbá nation bí wọ́n ṣe ń yọ Ìgbòho lẹ́nu. Wọ́n nǹkan sáà ṣe fún Ìgbòho yẹn mi náà kọ́kọ́ fẹ́ ṣe fún kan kó àwọn tọ́ọ̀gì wọn kan bá mi lé lóru kan pa Olúwa ìmọ̀ bẹ́ẹ̀ mọ́rí bẹ́ẹ̀dì wọ́n fẹ́ lọ pa Ìgbòho ní kì í ṣe pé wọ́n fẹ́ lọ mú Ọlọ́run ló fẹ́ràn Yorùbá tó ní kó lè jáde kúrò ń bẹ́ẹ̀ jọ yẹn tó bá jẹ́ èmi náà kóru yẹ̀wọ̀n yẹn wá bá mi ò mọ bí mo ti lè jáde o mi ò lágbára tó ọmọ yẹn mi ò lè sáré bíi tiẹ̀ o. Ọlọ́run ṣé ó jáde kúrò ńjọ́ yẹn tó bá járúgbó bíi tèmi náà kó wá bá mi ò ní jáde bọ̀ nítorí náà ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù àwọn èèyàn wa ṣe wá ń sọ fún mi pé bàbá lè máa ja ìjà gẹ́gẹ́ dúró sí abẹ́ ìjọba yìí múùbù síwájú lẹ́yìn àwọn èèyàn wa tó wà ní Benin Republic tán jẹ́ ẹ̀yà tiwa tán jẹ́ ọmọ ìyá ọmọ bàbá wa àwọn náà tún wá ránṣẹ́ wá wípé bàbá kì í ṣe dandan ni kẹ́ jókòó sí Nàìjíríà ẹ máa bọ̀ ní Benin Republic ẹ̀yin lẹ́ni wá àwa náà la nìyí so Benin Republic mo wà láti bí oṣù bíi mẹ́ta o tí Nigerian government bá ráyè nǹkan tó máa ṣe sí mi á ga o bọ̀tọ̀ ọwọ́ wọn ò lè bá mi ọlọ́wọ́ wọn ò lè bá mi àwọn èèyàn wa. Ọlọ́run máa ṣọ́ yín o Ọlọ́run máa dáàbò yín o. ẹ ṣe bó ṣe jẹ́ nìyẹn. We are not going to stop a minute from the struggle. Agbára Ọlọ́run. Àṣẹ bàbá ẹ ṣeun inú wa dùn gidi gan fún ìbéèrè Dr. Kẹ́hìndé Adépégbà
Olódùmarè yóò máa fún yín ṣe o bàbá ẹ pẹ́ fún àjùbá ẹ lọ. Mo rí alàgbà Lawrence orúkọ yín orúkọ òyìnbó yìí ló jẹ́ kó máa ṣe ní gbogbo bákan orúkọ tẹ́ ń jẹ́ òun ni ló jẹ́ kí n tí ì pè yín ẹ̀yin olórúkọ Yorùbá ni. Ok ẹjọ ìbéèrè yín náà ló jẹ́ ṣókí ẹ ṣeun. Wọ́n ní Ìdòwú lórúkọ wọn. Ìdòwú bẹ́ẹ̀ni sà Ìdòwú bẹ́ẹ̀ni orúkọ Gẹ̀ẹ́sì ló ṣe mí lómi inú. Wọ́n ti yí po bẹ́ẹ̀ ni wọ́n ní Ìdòwú. Ìdòwú ni sà bẹ́ẹ̀ni sà. Very good. Ẹ kú ọ̀lẹ́ sà adúpẹ́ lọ orúkọ mi ní Lawrence Ìdòwú jẹ́. Prami levantaman. Okay. Prami fala. Okay, no problem. À ń gbọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ yín sà lórí gbogbo akitiyan yín. Inú mi máa ń dùn tí bá rí irú àwọn forces báyìí torí pé kí ni spirit mi ò wà kí máa rí ọmọlàkejì mi kí a máa jẹ ìyà sì ń jẹ àwọn ọmọ ẹ̀dá gan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ò ní nǹkan kan láti ṣe. Àwọn politicians Nàìjíríà wọ́n dàbí àwọn tí ẹ̀mí èṣù ń gbénú ayé wọn ẹ̀mí èṣù ti jọba nú ayé wọn wọn ò mọ kankan tó dáa gbogbo wọn sì ló ń travel kiri wọn mọ ohun tó dáa láti ṣe bọ̀ ṣùgbọ́n wọn fẹ́ ṣe. Inú mi sì wá dùn lórí ìgbésẹ̀ yìí pé kí Odùduwà ká dá wà ṣùgbọ́n èmi wá rí lọ́nà experience tèmi. Nigeria stubborn gan politicians Nigeria stubborn àwọn ìjọba Nigeria stubborn we need a drastic action. Kò sí ọmọlúwàbí nínú ìgbésẹ̀ yìí ìrìn àjò tá à ń rìn yìí. Mo wá rí i pé a ní enough sophisticated either manpower or ammunition or whatever logistical level tá a lè gbé. Ìbéèrè mi wá ni pé ṣé kò yẹ ká pẹ̀rù ọ̀tá British àti US nítorí pé kí ni US àti British fún ààrẹ ò fẹ́ ká lọ torí tí wọ́n ń gain ní Nàìjíríà. Wọ́n wò pé kí ló dé tá a lè involve ọ̀tá wọn sí ní Putin Russia. We need ohun bẹ́ẹ̀ yẹn bó ṣe wà yẹn we have everything mineral resources o epo ni o gold gbogbo ẹ̀ we can negotiate with this man. Kó wọlé fún wa once and for all ká já kíní ká mọ̀ pa gbá immediately and I'm definitely sure pé kò ń dàyàn níta bá ti pè sí round table tá ti negotiate pẹ̀lú ẹ̀ this guy will just come in with everything that he has. Nigeria wọn ní enough security èèyàn méjì péré láti Russia wọ́n paná gbogbo wọn then whatever that we want the division that we are seeking for á nílẹ̀ nǹkan náà pé ká máa struggle on our own ó pẹ́ jù àwọn aláwọn akin èèyàn tó ready láti gbé ìgbésẹ̀ láti kọjú ìjà síjọba but we don't have that enough sophisticated power that we can confront this government called Nigeria. Mo dẹ̀ rí i pé Russia ni Putin ni and he's always there tàbá ṣé kò yẹ ká pé bàbá yìí ká negotiate pẹ̀lú ẹ̀. Ká dẹ̀ rí i pé n tá à ń wá within a month kó lè jẹ́ bloodshed ó mọ bó ṣe máa ṣe sà. Alàgbà Ìdòwú ẹ ṣeun fún bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká sọ irú ètò wọ̀nyẹn ní lórí irú bí tá a ti ń sọ̀rọ̀ yìí Ọlọ́run ẹ̀yin náà ni ẹ máa jókòó lọ́dọ̀ yín. Look at what is available, what you can get done in Brazil, what kind of international connections. Ẹ̀yin náà lè máa ṣe iṣẹ́ yín nìwọ̀nyẹn. Ṣùgbọ́n ká dúró sórí ètò ìgbà ká máa sọ pé a máa pe Russia, a máa pe kinní kan. Ìyẹn ò ní mọ́gbọ́n wà. Bẹ́ẹ̀ ni kò ní mọ́gbọ́n wà. Ẹ kú iṣẹ́ náà, Ọlọ́run á fún yín ṣe. Nǹkan tí mo kàn bẹ̀ yín kálukú ẹ má jẹ́ ká ṣèpàdé ìtàn kí kálukú dẹ̀ lọ sílé ẹ̀ kó yá dẹ̀ gbàgbé ó tún dèjọ́ tá a bá tún fẹ́ ṣèpàdé náà ẹ kóra yín jọ kẹ́bẹ̀ sí ìrò. One, how can we get our people in Brazil involved in this struggle? Kí la máa ṣe? Two,
haven't got our people involved, how can we get the government of Brazil involved? 3, how can we use our influence of our religion, our being Brazilians, to get other countries in the world involved? I don't come on like need láti jókòó láti máa ṣe. Iṣẹ́ ọ̀sán àti ni mo fẹ́ sọ fún yín. Lẹ́ni báyìí, mi ò ṣe ìpàdé púpọ̀. Ìpàdé kẹrin ni mò ń ṣe lọ́wọ́ yìí. Lẹ́ni, mo ń láti sá kúrò nípàdé kan kí n bẹ̀ wọ́n kí n bá lè wá join ìpàdé ti yín ni. That's how my life now runs. Ẹ̀yin náà ẹ jọ̀ọ́, nígbà tí èmi arúgbó bá ń ṣerú wọ̀nyẹn, let a few of you step forward. Kẹ́yìn náà ṣe tara. All that is needed is 1 or 2 people to take in a kalara. Ní Benin Republic yìí, ngbà kan àwọn bá Yorùbá wọn lẹ́nu ọ̀rọ̀ wọn ní kíní kankan, èèyàn kan ṣoṣo ló dìde ló sọ pé rárá kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ because àwọn Faransé ti pa wọ́n mọ́lẹ̀, wọ́n ti pa wọ́n rẹ́. Èèyàn kan ṣoṣo ló dìde ló ní rárá o, àwọn ọba Yorùbá ò kì í ṣọba ìyá o, ẹ wò wọ́n ní Nàìjíríà ló bẹ̀ sí káàkiri ló bẹ̀ sí ṣe ló create a council for ọba ló ń ké ariwo. Within 3 or 4 years ó ti achieve nǹkan tó ń fẹ́ o. Ìgbà tó yá àwọn yòókù join ẹ o. Let it be known to you pé agbára tó Ọlọ́run fún ẹ o lè lò fún Yorùbá. Ọlọ́run á dẹ̀ yẹ ẹ sí nídìí ẹ, you become a man to be noted forever in the history of the Yoruba people. So mo fẹ́ bẹ̀ yín, ẹ má jẹ́ ká sùn, ẹ má jẹ́ ká tó sọ pé àá ṣe pàdé tó bá tún de oṣù kan lé ní àtúnṣe pàdé mìíràn. No, let us decide what are we in Brazil going to do now, one, to get all our 80 million people in Brazil to know what is happening. The disaster that is befalling our Yoruba people, bọ́n ṣe ń pa wá gbà fún èèyàn, bọ́n ṣe ń rape àwọn obìnrin tán tó máa pa wọ́n, bí wọ́n ṣe lé àwọn èèyàn wa kúrò lórí oko, bí àwọn èèyàn wa ò ṣe fọkànbalẹ̀ tí ò sí mọ́, ìfọkànbalẹ̀ ò sí mọ́ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà. Táwọn Fúlàní ṣe ń lérí pé we are going to conquer you, we are going to subjugate you, and so on. Gbogbo wọ̀nyẹn bí ìjọba Nàìjíríà dẹ̀ ṣe ń help wọn, ẹ jẹ́ káwọn èèyàn wa mọ̀, and let them be ready to stand up and fight for their own blood, their kids and kin in Nigeria. Secondly, then, let's get the very influential government of Brazil to take a hand in the struggle. Bó ṣe jẹ́ nìyẹn, ẹ kú iṣẹ́ o. Ẹ ṣeun, Professor. Bẹ́ ṣe ń dárúkọ Brazil, bẹ́ ṣe ń rí ohun tá à ń ṣe ní Brazil, inú wa ń dùn. Ó sì ń fún wa ní ìgbọ́kàn pé ohun tá à ń ṣe à ń gbìyànjú. Ẹ ṣeun, gbogbo tàbí ń ṣe náà kì í ṣàwárí nìkan náà, a pọ̀. Àwọn bí bàbá wa Michael Adébọ̀wálé, ọba Adékúnlé Adéròmú, ọmọdù àgbà, Nọ́jímù, àwọn Alhaji Kimi, Alhaji Musbau, Báyọ̀ Májàrọ́, gbogbo àwọn Yorùbá títí kan brọ́dà wa Ìdòwú àti ọba olórin wa nílẹ̀ Brazil náà, Fatai Akanbi, Valentine, Túndé Chicago, President ẹgbẹ́ ọmọ Oòduà, Dr. Olúwatúyì, ọ̀pọ̀lọpọ̀ ojoojúmọ́ là ń ṣakitiyan, là ń múra kí Brazil kí ipa wa kán lè rí ipa wa lórílẹ̀-èdè Nàìjíríà. Mo wá fi àsìkò yìí náà tún pé bàbá wa Michael Adébọ̀wálé pa àwọn láwọn ní ìbéèrè pàtàkì, àwọn náà dàbí àwọn bí àwọn àgbàgbà wa náà ní Brazil náà nìyẹn. Ẹ jọ̀ọ́, ìbéèrè yín sá o. Ẹ káàsán sá o. Ẹ ṣé bàbá wa. Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa o, ọmọlájẹ́ sí yín. Ọlọ́run ní jẹ́ ìpìlẹ̀ rere tẹ́ fi lélẹ̀ kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣó wú mi lórí gan-an. Wọ́n sì gbọ́ ọ̀rọ̀ yín tí mo ti gbọ́, ó jẹ́ ìwúrí fún mi. Ó dẹ̀ jẹ́ kínú mi ó dùn. Because
mo rántí ní 19 ìbò tá a dì ní 82 mo wà Naija ń gbà yẹn èmi náà jà fitafita ṣùgbọ́n Ọlọ́run fún wa ní àṣeyọrí ẹ̀ta dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a sì wà láàyè àwọn ẹ̀yin àgbà náà lè máa ń kọ̀wé pé orí téèyàn fi ṣèwé ó sì wà ńbẹ̀ yẹn sì fi ń ṣàgbà orí náà làwa lè fi ń ṣe àgbà lórí wa àwa sì fi ń ṣèwé lábẹ́ yín Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run bàbá mi mo fẹ́ béèrè nǹkan kan o ìbéèrè mi ò pọ̀ púpọ̀ kí ló ṣe tó jẹ́ pé ọmọ Yorùbá ijó ìlú máa jó lọ mò ń wè yẹn la máa ń lù tó bá jẹ́ pé tó bá ti dá gbáú wọn á padà lẹ́yìn ẹnìyẹn ni kí ló dé kí ló fà á nítorí pé oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ tó ti ṣojú àwa ẹ̀ náà nígbà tá a wà nílé ayé bá a ti kéré tó bàbá wa lẹ́jẹ́ ṣùgbọ́n ìlú tá a ti ń gbọ́ láti gbà yẹn náà ni wọ́n sì ń lù títí dé ìsìn kí ló dé sà. bí ayé ṣe rí nìyẹn ká má máa rò pé àwa Yorùbá nìkan la rí bẹ́ẹ̀ yẹn bí gbogbo ẹ̀yà tó wà láyé wọ́n ṣe rí nìyẹn wọ́n wá sọ̀rọ̀ àwọn Jew a máa ń sọ pé àwọn Jew da United dá kínní kan òkè ẹni tó bẹ̀rẹ̀ ariwo wípé ìwà wa Jew ta skata káàkiri gbogbo ayé ẹ jẹ́ ká parapọ̀ ká ní country ara wa was a young man at the time Theodore Herzl ó kọ ìwé pé àwa Jew ó dé Russia àwọn Jew bó dé America àwọn Jew bó dé Germany àwọn Jew bó dé France kò dẹ̀ síbi tí wọ́n ti fẹ́ràn wọn ní gbogbo bẹ̀ wọ̀nyẹn ẹ jẹ́ ká ní country ara wa nígbà tó yá tó bẹ̀rẹ̀ movement kan tó ń pè ní Zionist movement àwọn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn Jew tán wà ní Russia tán wà ní Germany tán wà ní Britain France tán lówó tán ní bank tán ní newspapers gbogbo wọn ló oppose yẹ o wọn oppose yẹ tó bá lóun fẹ́ wá sí Britain àwọn ọmọ yẹn á lọ bá ìjọba pé ẹ má fún ọmọ yẹn láyè kó wá bí oníjọ̀gbọ̀n ni. In the end àwọn ọmọ kéékèèké bíi tiẹ̀ ló wá kó mọ́ra wọ́n wá lọ ṣèpàdé ní Switzerland ní ìlú kékeré kan ní Switzerland tán ti dá Zionist movement sílẹ̀ àwọn ọmọ tó dá Zionist movement sílẹ̀ ńjọ́ yẹn táwọn àgbààgbà wọn yẹra fún tán sọ pé àwọn ọmọ wọn oníjọ̀gbọ̀n ni wọ́n á da yẹ́rù àwọn òfẹ́ kan wá síbí àwọn ló gba Israel sílẹ̀ o ọ̀pọ̀lọpọ̀ náà àwọn bàbá ńlá wọ̀nyẹn náà ni ò sọ́pọ́ọ̀tì wọn o sọ pé àwọn àgbà àwa wọn sọ́pọ́ọ̀tì wa lé ní it's not a big thing the overwhelming majority of Yoruba people want their own country àwọn ọlọ́lá àwọn tó ti bá àwọn Fúlàní jẹ tán sì ń bá àwọn Fúlàní jẹ lábẹ́ àbí lójú gbangba àwọn tá elect ìjọba tán rówó gbà irú owó tí ẹni tó bá ń ṣèjọba ò ní gbà káàkiri ilẹ̀ ayé. The Nigerian senator earns a salary that is bigger than that of the president of America. So gbogbo wọn yẹn wọ́n fẹ́ gbé lẹ̀ ká fi wọ́n sílẹ̀ kán máa jẹ lọ nígbà tó omi bá gbóná ó máa yé ìpèrè bó ṣe jẹ́ nìyẹn. ìbéèrè mi kejì sà ìbéèrè mi kejì sà ní ṣókí ẹja fi wọn ká má tiẹ̀ bú wọn ká má tọ́ wọn ká fi wọn sílẹ̀ ká má ṣe tiwọn ṣùgbọ́n. ká jẹ́ kí àwọn àkókò tó ti ga kó máa ba kékeré mọ́lẹ̀ kí kékeré mọ́lẹ̀ ga àbí bẹ́ẹ̀ kọ́ sà. rárá. àwọn àkókò ńlá yìí òun ò fẹ́ kékeré ó kọ̀. Michael ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. òótọ́ nìyẹn but ọ̀rọ̀ wọn ti wá dọ̀rọ̀ pé ká máa sọ ní kọ̀rọ̀kọ̀rọ̀ báyìí wọn à lè sọ̀rọ̀ mọ́ ìgbà tí ṣe Olúfàláì máa sọ̀rọ̀ níbí last week tó ní a sì lè tún Nàìjíríà ṣe mo gbọ́ pé ẹ̀rù ń bà pé ǹjẹ́ àwọn ọmọ wọn yóò ní wá àtáàkì ilé òun tẹ́ ẹ bá ń wo nǹkan táwọn ọmọ wọn fi ń dá wọn lóhùn ẹ̀ rí wípé ó ti tán o the power has shifted into the hands of the young people. The young people are now the big fish and only the big fish can swallow the smaller. Àwọn wọ̀nyẹn ti di minority kò sí nǹkan tán lè ṣe. The big fish, the masses of the people will swallow them in the end. Ẹ gbàgbé tí wọ́n. Ẹ ṣeun sà. Ẹ ṣeun prof. Ẹ kú iṣẹ́. Olódùmarè yóò máa fún yín ṣe jù bẹ́ẹ̀ lọ.
ẹ gbìyànjú fún wa gidi gan ni mo rí ọwọ́ olórin Fatai Akànbí Valentine bàbá mi Olódùmarè yóò máa bàbá mi ẹ kú dédé wò ya kí n káàbọ̀ sí orílẹ̀-èdè Brazil sà. ẹ ṣé. Olódùmarè yàrá tún máa bá gbé yín lọ́wọ́ sókè jù báyìí ẹ̀mí gígùn àti ara olóṣèé ṣiṣẹ́ tẹ gbé Olódùmarè á dẹ̀ bá yín ṣe. Thank you. Ohun ìbéèrè tèmi ni pé lójoojúmọ́ lórí social media káàkiri àwọn Yorùbá tó wà ní diaspora a máa ń rí tán máa ń ṣe rally ní India, rally l'Amẹ́ríkà, ní UK, ní Dublin, including Brazil. Gbogbo àwọn rally yìí káwọn èèyàn yìí ṣe nítorí tí a bá ń sọ pé time is money bàbá mi ìlú òyìnbó gangan ni time is money because tó bá ti lè wọ system ìlú òyìnbó ó ti bẹ̀rẹ̀ sí sanwó ilé ó ti bẹ̀rẹ̀ sí sanwó fóònù ó ti bẹ̀rẹ̀ sí sanwó insurance owó mọ́tò àwọn èèyàn yìí ń fi time lẹ̀ láti lọ ṣe rally especially láti gba Yorùbá nation yìí torí pàtàkì ti Sunday Igboho níbo ni àwọn rally tá à ń ṣe káàkiri yìí ipa wo ló ń kó ibo ló yẹ kó máa dé àwọn wo là ń ṣe sí tó yẹ tó dẹ̀ máa wà kó yẹ kó máa fún wa ní positive reply nípa ẹ̀ tó yẹ kó gbé nǹkan kan tó yẹ kó nípa wípé nǹkan táwọn pípò yìí ń ṣe yìí ẹ jẹ́ ká wo bẹ̀ ká fún wọn ní nǹkan tó ń fẹ́ àbí rally yìí ò tiẹ̀ pàpà ní nǹkan kan kò ní àṣeyọrí kankan ni. ṣe rí rally yẹn òun ló gbé ìjàngbara Yorùbá ga láyé òun ni àwọn ìjọba yòókù fi ń wò wípé àwọn wọ̀nyí serious òun ni United Nations fi notice wà òun la fi lè lọ file a case against the Nigerian government in the International Criminal Court gbogbo nǹkan wọ̀nyẹn pé à ń ṣe rally tí àwọn ọmọ wa ń ṣe ní Nàìjíríà ó ti paralyze federal government wọn mọ nǹkan tó máa ṣe wọn rí wípé ilé tó ń bọ̀ lẹ́kọ̀ọ́ yẹn ló máa jẹ́ ńlá jù pátápátá ó ní wọ́n ṣe try láti stop ẹ̀ but they stopped it in such a way tó borúkọ wọn jẹ́ tí gbogbo ayé ń bá sọ̀rọ̀ burúkú nípa wọn báyìí eléyìí tá a ṣe ní New York ṣe máa nǹkan tí federal government Nàìjíríà lọ ṣe wọn léèyàn tó lè bá wọn ṣe irú rally wọ̀nyẹn wọ́n ń fẹ́ wọn rí wọ́n wá lọ advertise wípé àwọn wá ẹni tán máa san $50 per hour fún tó máa bá wọn ṣe rally ìyẹn túnbọ̀ wá borúkọ Nàìjíríà jẹ́ rẹpẹtẹ ó mì wípé ẹ léèyàn ọmọ ìlú yín tó fẹ́ràn yín mọ́ àwọn ọmọ amúgbó àwọn ọmọ vagrant ní títì ní New York lẹ́wà kójọ tẹ́ gbé bá nígbà náà dẹ̀ máa bèrè lọ́wọ́ pé rally bánà tó gbé dání kí ló ohun ọmọ nǹkan tó jẹ́ Nàìjíríà wọ́n ní kò ń gbé dání kan san $50 fún un wọ́n dẹ̀ ti san $50 fún un so tó o bá tún dúró another hour òun á tún gba $50 that's all. The Nigerian government now regrets pé wọ́n ṣerú yẹn because ó ti túnbọ̀ wá borúkọ Nigeria jẹ́ púpọ̀. The rallies are powerful. They are the instrument. Nǹkan tí gbogbo ayé fi ń jà nìyẹn. Tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín bá ti gbàgbọ́ pé nǹkan báyìí lè ń fẹ́ ẹ̀bọ́ síta kẹ̀ṣẹ̀ rally aráyá notice ni. Eléyìí tẹ̀ ń grumble káàkiri ní kọ̀ọ̀kan wọ̀nyẹn kò wúlò. Kẹ̀ bọ́ síta, kẹ̀ rally, kẹ̀ pariwo káàkiri káyé gbọ́ yín ìgbà yẹn ni you are then on the battlefield. Ṣùgbọ́n a ṣì ń bínú káàkiri nílé wa à ń jẹ́ kínní kan kò rán nǹkan kan o. The rallies are very, very useful, very, very powerful messages for the world. Ọ̀tọ̀ àwọn tó kúrò ní ilé wọn tá lọ ṣe rally 2 hours, 3 hours àbí ní odidi ọjọ́. Owó díẹ̀ díẹ̀ but that is not that we cannot compare that with what they are bringing, the value they are bringing to the struggle. Ẹ ṣé bàbá mi. So ìjọba gbọ́ pé wọ́n fẹ́ ṣe rally ẹ bá wọn múra sí o. Okay, ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé bàbá olórin ẹ ṣeun mo dúpẹ́ o. Mo tún fẹ́ fi dédé wo láti fi dúpẹ́ lọ́wọ́ àwọn náà wà pẹ̀lú wa ń bíbá yìí bàbá wa ààrẹ Hassan Dọ̀tun Hassan
ti ẹgbẹ́ ìwáṣẹ̀ àwọn náà tún ní pírẹsidẹ́ǹtì ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé. Mo kí yín o, ǹjẹ́ wa tó sí wa báyìí, ǹjẹ́ ń gbọ́ wa? Ǹjẹ́ ń gbọ́ wa? Ok, wọn gbọ́ wa. Mo rí pọ́n náà wà lórí ètò pẹ̀lú wa. Ṣeun o, kí ló dé wa o. Mo rí pé olórí wa kan náà tún wà ń bí orúkọ tẹ́tẹ́ náà tún jẹ́ Chicago. Ok, ẹ̀yin náà ní ìbéèrè olórí wa Túndé Chicago láti Brazil. Ẹ jọ̀ọ́ mo rí pé ẹ ní ìbéèrè. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó jẹ́ ṣókí náà lójúmọ̀ra jẹ́ kó máa jú wa ṣe o. Chicago, Túndé Chicago, ǹjẹ́ wà pẹ̀lú wa? Ṣé mo tó rí? Túndé gbòsókè. Ó ń sọ̀rọ̀ àgbọ̀. Ó múta rẹ̀ mẹ́yẹ náà ni, ó máa láti ọmúta rẹ̀. Ṣé ń gbọ́ mi sáà? A ti ń gbọ́ ẹ̀ báyìí. Mo kí gbogbo ilé o, pàtàkì jùlọ mo kí bàbá wa Professor Banji Akintoye, Ọlọ́run bá jẹ́ kán pẹ́ fún wa. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin àgbà lórí ìkànnì náà, Ọlọ́run bá gbàdúrà wa sà. Ti fẹ́ sọ ni pé ẹ má bínú ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ pa orúkọ mi ẹ̀, Ọlátúndé Àtàndá ni mò ń jẹ́. Ọmọkọ àkọ́kọ́ ọmọkọ Yorùbá nílẹ̀ yìí, káfàtà. Gbogbo ayé dẹ̀ ló mọ̀ sí. Àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé àkọ́kọ́ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ jọ̀ọ́ kí ni ọ̀nà wo la máa gbé gbà sà, ọ̀nà wo ló kù tó ibi tọ́rọ̀ wọn dé sìn tí wọ́n lè fi lè kó níbi tó wà yẹn, ìyẹn àkọ́kọ́. Tí mo believe pé mímú olóyè Sunday Igboho sílẹ̀ ó tó dàbí kó fẹ́ fa ìrẹ̀wẹ̀sì díẹ̀ sínú ìrìn àjò yìí, ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó wà l'Ábùjá yẹn náà ó dàbí kó fẹ́ fa ìrẹ̀wẹ̀sì díẹ̀ náà sínú ìrìn àjò yìí, ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì. So ẹ sà, kí ni ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ yẹn ni ìbéèrè lórí sà. Ṣé ọmọ mi, èkíní nípa ti Sunday, Ọlọ́run ti ṣe, mi ò sọ pé àwa kan la ṣe, Ọlọ́run fún ara ẹ̀ ló ń ṣe. Ọlọ́run ti ṣe débi tí a ti lè fọwọ́ sọ àyà báyìí. Àwa tí a jẹ́ bàbá Sunday tá a wà ní Benin Republic tá à ń ṣe ọ̀rọ̀ yẹn ní hour by hour. Bá lọ́ọ̀yà jókòó lọ rí Sunday lọ ṣe. Àwa tá à ń ṣe, a lè fọwọ́ sọ̀yà fún gbogbo ọmọ Yorùbá wáyé pé èkíní ọ̀rọ̀ pé wọ́n lè gbé Sunday padà sí Nàìjíríà ti kúrò nílẹ̀. Kò sẹ́ni tó lè gbé Sunday sí Nàìjíríà mọ́ o. The second thing ni wípé now tí àwọn adájọ́ Benin Republic náà ti padà dé sí holiday, ara kan tó kọ̀ sí delay ni pé na about the time tí wọ́n mú Sunday yẹn làwọn adájọ́ wọn ń lọ sí holiday lọ́dọọdún. Wọ́n dẹ̀ ti lọ sí holiday yẹn ló kọ̀ sí delay tó pọ̀. Wọ́n dẹ̀ ti wá dé báyìí láti Friday. Wọ́n ti wá mú Sunday lọ sí court níjọ́ Tuesday. Wà á dẹ̀ ti rí pé wọ́n ní kò sẹ́sẹ̀ táwọn rí kàn. Ó wá tí wọ́n wí pé adájọ́ tí wọ́n bí ó yàtọ̀ díẹ̀ sí adájọ́ tiwa ní Nàìjíríà. Tí adájọ́ bá ti gbọ́ ẹgbẹ́jọ́ yín tó ní òlẹ́jọ́ ìgbà ìlú lẹ́jọ́ jẹ́ kó máa lọ lé ẹnu. Tibí ìyàtọ̀ díẹ̀, ó sì níbi tá máa lọ kọ́ sí tá máa fi hàn ètò ìlànà àwọn Faransé nìyẹn. So àwa dúró à ń wò lójoojúmọ́, láìpẹ́ láì jìnnà, lágbára Olódùmarè. Ọlọ́run ló ní gbogbo agbára o. Lágbára Olódùmarè. Sunday ajáde kúrò ní Benin Republic, a máa lọ bí tó fẹ́ o. Àwa náà tá a jẹ́ bàbá ẹ̀ tá a jókòó tá à ń wò tọ̀sán tòru, àwa náà àwa lè lọ bí táwa náà bá fẹ́. Tí àwọn ọmọ tó wà láwọn ọmọ 12 tán mú ní tán kó lọ sí
Abuja wọ́n ti dá mẹ́wàá wọn sílẹ̀ àwọn méjì yòókù adẹ̀ ń ṣètò lọ́wọ́ mi ò lè máa sọ dítèèlì ètò wọn yẹn lágbára Ọlọ́run náà láìpẹ́ a máa gbọ́ dáadáa látọ̀hún wa o. àmì sà ẹ má bínú bàbá mi sà. ẹjọ́ gbọ́ díẹ̀ nǹkan tó ṣe pàtàkì jù ní gbogbo ẹ̀ ni pé ọ̀rọ̀ wọ̀nyí wá fi hàn wípé àwa Yorùbá fẹ́ràn ara wa o. mo ń sọ fún ìpàdé kan láàárọ̀ pé tí èèyàn bá wà níbí tó ń take notice nǹkan táwọn ọmọ Yorùbá ń ṣe nídìí ọ̀rọ̀ Sunday ayé ànílẹ́nu àwọn ọmọ Yorùbá tó wà ní Benin Republic àwọn ọmọ Yorùbá tó wà ní Togo kì í ṣe Nàìjíríà nìkan o gbogbo wọn ló ń ṣe ló ń múra sí ọ̀rọ̀ Sunday o ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọdé wọn kàn déédéé dìde wọn náà wọn fẹ́ lọ kí Sunday wọ́n mọ̀ pé ibi tó wà ọlọ́pàá ìjọba ò ní fún wọn láyè kan rí èyí ẹ̀ tí wọ́n á wá ẹlòmíràn ọ̀kadà náà máa gùn for the whole day náà máa wọkọ̀ wá pé àwọn fẹ́ wá rí Sunday gbàtà bá dẹ̀ dúró tán ṣe wọ́n lè rí tán bá lọ́kì wọ́n lè rí ìyàwó ẹ̀ wọ́n á fi wọ́n jẹ wọ́n á máa padà lọlé bí Yorùbá pípa fẹ́ràn ara wa ó ga jù ẹni tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ti Sunday ní Benin Republic báwọn èèyàn wá ṣe ń tọ́jú ọ̀rọ̀ ẹ̀ wọ́n ṣe ń gbé sákàkiri ọ̀pọ̀lọpọ̀ wọn á lọ máa rúbọ wọn á lọ máa ṣètùtù àwa Yorùbá fẹ́ràn ara wa o and ó túnbọ̀ fọkàn mi balẹ̀ pé ìjà tá à ń jà yà máa jà dé àṣeyọrí we are a strong nation and we love one another bó ṣe jẹ́ nìyẹn. mo nọrọ yẹn kọ láti kí ọ̀rọ̀ wọn ẹlòmíì ṣì wà ní jẹ́ kó bẹ̀rẹ̀ ẹ̀ tán. ẹ jọ sà tí mo fẹ́ sọ ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ yìí sà pé Yorùbá fẹ́ràn ara wa àwọn nǹkan máa ń tẹnu mọ́ pé Yorùbá à nífẹ̀ẹ́ ara wa mo dẹ̀ mọ̀ pé mo náà bàbá mi ẹ má bínú sà mo náà bàbá mi lóríṣiríṣi tó máa ń sọ pé ọmọ pé máa ń sọ pé ẹni tó bá sọ pé Yorùbá ò nífẹ̀ẹ́ ara wa nù wa èmi máa ń fún wọn lésì pé ẹni yẹn nìṣòro ara ẹ̀ tí ṣe máa ń sọ nìyẹn ọ̀rọ̀ mi sà tí wọ́n fẹ́ fà ọ̀rọ̀ mi sà máa bẹ̀ yín sà bá wa bẹ àwọn èèyàn wa kan nínú ìlú yìí ọwọ́ àánú ìlú yìí sá o tó jẹ́ pé gẹ́gẹ́ bí bàbá mi kan ṣe sọ lẹ́ẹ̀kan pé máa jó lọ mò ń wẹ̀ yẹn ló pọ̀ jù nù wọn pé kọ́ jọ kọ́ bá wa yí ọkàn wọn padà kọ́ hùwà ọmọ ọkọ Yorùbá. ẹ ṣe máa bẹ̀ wọ́n sà. bẹ́ẹ̀ ni kò sígbà tí mi ò ní rán a general message bó ṣe fídíò ní sí àwọn bàbá wa ìyá wa àwọn ọmọ wa ẹ̀gbọ́n àbúrò tó wà ní Brazil kẹ́dìdé. You are in a country with a very large population of Yoruba people. Níjọ́ kan mo ń sọ̀rọ̀ níbi kan mo ní 70 million làwa Yorùbá ní Brazil ọmọ kan dédé ó ní rárá ó ní bàbá get it wrong 80 million ni wa o. Àwa tá a wà ní ilẹ̀ Yorùbá ní Nàìjíríà a ò tó 60 million o we are just 56 million. Ó mì pé ẹ̀yin Yorùbá àti Yorùbá tó ti wà ń bẹ̀ àti ẹ̀yin tẹ́ wá lọ bá wọn ń bẹ̀. You are more than Yoruba people in Nigeria. Therefore, ipa tẹ́ lè gbé tí àwọn Yoruba people tó wà ní Brazil lè gbé ó pọ̀ gan-an o. Therefore, we must beg our people to rise and begin to do. Ẹ má involve àwa Yorùbá tá a wá láti Nàìjíríà nìkan o. Ẹ involve àwọn Yorùbá tó jẹ́ ọmọ Brazil náà. Ẹ jẹ́ kán pọ̀ in fact ẹ jẹ́ kán pọ̀ ju àwa tá a ti wí Nàìjíríà wá o. Kó bá ṣe é ṣe o gbogbo ìyẹn la fẹ́ bẹ̀. Ṣé rí another thing ni wípé ìjà tá à ń jà yóò máa ní ìdòwò àti ní ìdí ẹ̀ púpọ̀ báyìí bọ̀ tó máa ní ìdí ẹ̀. Nígbà tí ó bá dójú ẹ̀ àwọn èèyàn wa ní Brazil a máa look up to them àwọn ọmọ tó bá wà in charge á look up to them. Wípé kán lè help pẹ̀lú owó láti Brazil. Ẹ̀dẹ̀pọ̀ pé Brazilian kọ̀ọ̀kan ọmọ Yorùbá tó wà ní Brazil kọ̀ọ̀kan tó bá ń dá $1 owó tó ń lọ níbẹ̀ tí wọ́n bá jẹ́ adult population á máa rí bí $50 million. $50 million can do a great deal for the struggle. Àwọn èèyàn dẹ̀ wà níbẹ̀ tó lè dá $50 million yẹn nìkan fúnra wọn gan. So it is a great struggle. All Yoruba people must be involved.
And because most Yoruba people are in Brazil, Brazil must become a very, very major center of the struggle. In country of first of all, that means where how are we going to get the whole of Brazil involved? Yóò máa jú wa ṣe o. Olódùmarè á jẹ́ kí bàbá pẹ́ fún wa jù báyìí lọ. Gbogbo akitiyan yín kò ní já sórí òfo, ẹ kú iṣẹ́ bá mi. Obìnrin tó ń bẹ láàrin wa náà ni àwọn làwọn fẹ́ sọ̀rọ̀. Àwọn ni Princess Mojísọ́lá Ifáṣọlá Ọlábími láti àwọn ló ní Educan TV. Ṣé ẹ wà pẹ̀lú wa? Princess. Hello. Ẹ kálẹ́ o. Yes, Princess, ẹ káàbọ̀. Yes, sir. Ẹ kálẹ́ sir o. Màmá wa ẹ káàbọ̀. Ẹ kú gbìyànjú gan àgbáyé àṣálẹ́ o. Àrí fídíò yín o, àrójú yín o. Àgbáyé àwọn agbénipa kò ní ká yín lórúkọ Jésù. Àmín, àmín, ẹ ṣé. Àbọ̀ náà àtúbọ̀ máa dájú lórí yín. Àmín, àmín. Ìbéèrè kékeré tèmi fẹ́ béèrè pẹ̀lú ojú ìwòye tèmi rí pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká wa àti àgbègbè wa. Wọ́n ní pé ṣe mọ̀ àwọn lọ́balọ́ba àti àwọn orí adé ta ní ìlú Nàìjíríà. Àṣẹ wà lọ́wọ́ wọn gan. Àṣẹ ó wà lọ́wọ́ wọn. But kí ni ìmọ̀ràn tí ẹ̀yin bàbá wa lè fún wọn láti lè jẹ́ kí wọ́n lè gbé ìgbésẹ̀ fún ìtìlẹ́yìn láti jàjàborí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Torí bóyá a rí nínú wọn tó lè máa ṣe lábẹ́lẹ̀ ṣùgbọ́n èmi ò tí ì fi bẹ́ẹ̀ fi taratara rí iṣẹ́ yẹn pé kí wọ́n mú lókùnkúndùn. Kí ni ìmọ̀ràn tẹ lérò pé àwọn lè ṣe màmá wa. Nǹkan tí à ń ronú sí lójoojúmọ́ tá à ń gbé ẹgbẹ̀rún ní díẹ̀ lójoojúmọ́ nìyẹn. Àwọn ọba wa lórí wa láti ìpínlẹ̀ṣẹ̀ wa. Àṣẹ wà lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀. Tara ilé ẹni yà tara ilé ẹ dúró sí yàrá tí ò jáde kó wá gbèjà ẹ, ó yẹ kó wádìí kí nìdí. Ó lè jẹ́ pé ara ẹ ò dá ní òtó o. Tó dẹ̀ máa retí pé ó yẹ kó jáde kó wá gbèjà ẹ. Àwọn ọba wa wọ́n ní handicap. Federal government ló ń sanwó wọn. Kò easy fún wọn láti wá jáde pé àwọn ń ṣe kinní kan tí federal government ò bá lọ́wọ́ sí. Tẹ́ ẹ bá ọba wa ní ìyẹ̀wù láàfin ẹ̀ tó bá ń bá sọ̀rọ̀ nǹkan tá à ń sọ̀rọ̀. Kò sí nǹkan táwa ń sọ tí wọn ò mọ̀ o. Kò sí nǹkan táwa ń sọ tí wọn ò dẹ̀ support o. Wọ́n pé kán wá jáde pé kán máa jà bí àwa ṣe ń jà, wọ́n lè ṣe o. So ọgbọ́n la máa lò sí ọ̀rọ̀ náà. Díẹ̀díẹ̀ tó bá ní support wọn lè fún àwọn ọmọ wa tó ń sá káàkiri ládùúgbò wọn kan fún wọn. Secretly wọ́n rọ́bà táwọn ọmọ wa máa lọ bá àwọn ọmọ tó ń defend àdúgbò. Wọ́n máa lọ bá táwọn ọba yẹn á sọ pé ẹ má sọ pé mo fún yín lówó, ẹ gba owó díẹ̀. Ó pọ̀ púpọ̀, irú yẹn pọ̀ gan-an ni. Mi ò dẹ̀ tí ìpàdé ọba kan tí mo bá sọ̀rọ̀ rí tó sọ fún mi pé nǹkan tẹ́ ń ṣe yóò dáa. Mi ò tí ìpàdé kan ti sọ. So àwọn ọba wa support wa o. Ara ilé ẹni tó support ẹni tí ò lè jà jáde ni wọ́n o. Díẹ̀ tán bá lè ṣe jẹ́ ká máa gbà á. Ká máa move forward. Ọlọ́run á fún wa fún ọ. Àmín, ẹ ṣé gan-an, ẹ pẹ́ fún wa. Ẹ ṣeun. Yes, sir.
Princess ẹ ṣeun ẹ kú dìde wá o. Mo ní kí n fi ǹjẹ́ Dr. Adeyeye wà pẹ̀lú wa? Dr. Adeyeye. Okay. Okay. Ìbéèrè kan tá tún wá ní báyìí láti Dr. Adeyeye ò sí ń bọ̀ ni. Ọmọ bóyá Dr. Adeyeye. Okay, wọ́n sì padà wá, ohun tí mo tún fẹ́ a ní ìbéèrè kan láti ẹni tó bá ní ìbéèrè kó rí ìzọwọ́ ẹ̀ láti sàmbá ṣe ń ṣe láti. Mo ti nawọ́ àti nawọ́ o. Lórí ẹ̀yìn ti béèrè ní okay good màá pè yín láìpẹ́ yín sí. Kámẹ́rà náà dẹ̀ kéré ọ̀pọ̀lọpọ̀ wa ló lọ kámẹ́rà wa fún ara wa àwàkọ́ la lọ́ọ̀kì ẹ o. Dr. Adépégbà Dr. Adépégbà Dr. Adépégbà ṣe Kẹ́hìndé Adépégbà. Mo ní ìbéèrè tí mo fẹ́ sáré béèrè ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́? Ìbéèrè mẹ́bẹ̀ẹ́ ni pé tá bá ń sọ̀rọ̀ nípa Yorùbá nation a rí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n sọ̀rọ̀ Lagos, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó. Ṣé àwọn Kwara àti apá kan lára àwọn Kogi ṣé wọn ò sí nínú àjẹ́ndà Yorùbá nation ni? Kì í sọ̀rọ̀ ká má sọ pé ká má dárúkọ Kwara àti Kogi àti Ìṣẹ̀kírì mọ́ra wa o. Kò sí ibi tí a ti lè rí ìpàdé àwa tá à ń jà fún ìjàgbara Yorùbá tí wọ́n máa sọ̀rọ̀ tí wọ́n ní dárúkọ àwọn èèyàn wa ní Kwara, àwọn èèyàn wa ní Kogi àti àwọn èèyàn wa ní Ìṣẹ̀kírì in the Delta. So kì í fi wọ́n sílẹ̀, a lè fi wọ́n sílẹ̀ o, ìkan náà ni wá o. Ṣé wọ́n ṣe tán láti dádì ṣé wọ́n ṣe tán láti bá wa lọ? Èyí yẹ pé bá wa lọ àjọ níní àwọn ò bá wa lọ àwa ò bá àwọn náà ò bá wọn náà lọ. It is the same family moving together. Èèyàn kan ò bá nìkejì lọ. We are all moving together. Okay? Ó yé mi. Ẹ ṣeun Dr. Adépégbà bàbá ẹ náà ṣe ṣeun mo dúpẹ́ o. Bàbá Adébáyọ̀ Májàrọ̀ ẹlẹ́tún ní ìbéèrè láti. Mo ti béèrè lẹ́yìn bó ti ṣe ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa ni wípé. Ẹ ṣe sà ìbéèrè tí mẹ́bẹ̀ẹ́ náà nìyẹn. Professor nǹkan tó ẹ sọ̀rọ̀ lórí Brazilian part bí báwo ni Brazilian part ṣe máa kópa so that we are going to involve our government and everything. We are trying to do that one. And we are trying to connect the government so that probably with our demonstration and everything, with individual opinion, we will, sooner or later we are going to involve the Brazilian government. But my question will be, is there a timeline? Because, okay, within this period of time, Yoruba nation is going to stand. If there is not a timeline here, are we hoping that into 2023, the presidencies of Nigeria is coming to the south? Ọmọ Yorùbá bá débẹ̀ kò ní wà easy fún wa láti dá Yorùbá nation sílẹ̀. And ó dàbí wípé ìgbà tó fẹ́ kàn wá nísìnyí ni pé okay by 2023 o a fẹ́ Yorùbá nation to stand, which we could see that it might be very difficult for 2023. But can we support a Nigerian Yoruba son to be the president so that we can put our own idea? Need láti sọ jù yẹn ló ti yé mi. Wá máa di president ní 2023. Ǹjẹ́ ọmọ gbọ́n wá kan láà fẹ́ kúrò? Kí lè ṣe mọ̀ pé ọmọ wa fẹ́ ní di president ní ṣé torí pé wọ́n ń sọ láti tàn yín jẹ?
There is no assurance wo ló wà ń bẹ̀ bí wọ́n kọ́ sílẹ̀ sí. Wọ́n tẹ̀ ẹ̀dẹ̀ kan sílẹ̀ ṣé wọ́n máa tẹ̀lé. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ jẹ́ ká wá nǹkan tó jẹ́ tiwa. Ká wá nǹkan tó jẹ́ tiwa ká má tanra wa jẹ. Ìgbà tí Chief Awólọ́wọ̀ ń contest election ní 1959 gbogbo wa la mọ̀ kó wọlé ó win. Ṣé ó win? Constitution tó tán tiẹ̀ gbé kalẹ̀ ní ìsìn. Ṣé ó win? Ìgbà tí Awólọ́wọ̀ ń contest election ní 1979 ó win. Ṣé ó win? Ìgbà tí bàbá wa Awólọ́wọ̀ contest election ní 1983 ó win. Ṣé ó win? Ìgbà tí Abíọ́lá contest election ní 1993 ó win. Ṣé ó win? Ẹ má jẹ́ àtàrà wa jẹ. Ẹ jẹ́ ká dì mọ́ nǹkan tó jẹ́ tiwa tó sure. Ká máa tanra wa jẹ nídìí ọ̀rọ̀ Nàìjíríà. Nigeria belongs to a different sort of people. Jonathan ṣe president ọdún mẹ́fà. Ṣé power náà ti kúrò lórí gọ́ọ̀mẹ̀ntì yẹn? The government is so structured. Ọbásanjọ́ ti ṣọdún mẹ́jọ. Ọbásanjọ́ alàgbà Ọbásanjọ́ ṣe president ọdún mẹ́jọ. Kí ló ṣe fún ọ? Kí ló bá bọ̀ láti bẹ̀? Ibẹ̀ l'Ọbásanjọ́ jókòó sí táwọn northerners ti declare Sharia country fún countries wọn ní North 12 states. Jẹ́ ó lè bá wọn jà, ó lè stop wọn. Ó lè stop wọn. Wọ́n ti ṣètò Nàìjíríà, wọ́n ti perfect ẹ̀. It belongs to the Fulani. Màá sọ̀tàn kan fún yín. Màmá wa Tẹ́jú Alákìjà, first daughter Ọọ̀ni of Ifẹ̀, Adérẹ̀mí. Ó sọ̀tàn yìí fún mi ní America about 8 years ago. Ọmọ wọn bí wọ́n wá sí America láti wá sọ ọmọ náà lórúkọ. Wọ́n gbọ́ pé mo wà lórí àbẹ̀, wọ́n wá invite mi. Ẹbí ni mo lọ sí bàbá tó mú táwọn mi sẹ́nu ọmọ mi sẹ́nu ọmọ. Nígbà tí wọ́n wá ń bá mi sọ̀rọ̀ ńjọ́ yẹn, wọ́n ní àwọn fẹ́ sọ ìtàn kan fún mi. Ìtàn náà ni. Wọ́n ní 1946, níbẹ̀rẹ̀ 1946. Àwọn ọmọ kékeré ló win admission to a college in London. Ogun second World War ṣe parí nígbà yẹn ní September 1945. Òun wá win admission college yìí ní 1942. Ó wá ní oṣù Mọ̀dé London tó lọ bẹ̀rẹ̀ school. Mo lọ fẹ́ lọ lọ́nà. Ṣé ẹ gbọ́ mi? Àgbọ̀ yín dáadáa, ó dàbí pé microphone Mr. Adédìran Wálé yẹn ó wọlé sórí kìíní yín dáadáa. Interferences lórí ẹ̀. Ti Professor Adéníran. Èsì nǹkan. Oyinbo, ẹ kàn mute. Ẹ mute ti yín. Good. Okay. So òun wá win ní admission sí college kan ní London ní early 1946. Ó wá kú bóun ṣe máa dé London, ọ̀rọ̀ aeroplane tí ìwáyé ń gbà wọ̀nyẹn. Ọkọ̀ ojú omi ni gbogbo èèyàn ń wọ̀ lọ sí London. Kò wá ríbi tó máa, kò wá sọ́kọ̀ ojú omi tó máa gbé. Why? Because àwọn British officials ogun ti dá dúró sí Nàìjíríà láti 1949, gbogbo wọn náà wá fẹ́ kó padà lọ lé káwọn mìíràn wá dípò wọn. So kò sí ibi tí òun ti lè rí ọkọ̀ tó máa gbé òun lọ. Bàbá òun wá lọ bá Governor General péjọ ọmọ òun báyìí ni kó jọ kó ṣèrànlọ́wọ́. Wá ní gbogbo àwọn èèyàn wa tó ti ń ṣe ìjọba tó ń ti wà bí during the war tó yẹ kán ti lọ lélẹ̀ méjì mẹ́ta tán àráyè lọ, àwọn là ń kó lọ lé báyìí. Anyway, àwọn àwòbọn ṣe lè há ọmọ ẹ̀ mọ́ ẹ̀kan lára àwọn ships wọ̀nyẹn. So about 2 weeks later, wọ́n pe bàbá òun pé kó máa mú òun bọ̀. Wọ́n wá rí àyè fóun.
ìgbà tó ń dénú ọkọ̀ òun bá òyìnbó lọ rẹ́rẹ́rẹ́rẹ́ tọmọdé ta àgbà tarúgbó táyà gbogbo àwọn òyìnbó tán ti ń ṣèjọba ní Nàìjíríà wọ́n kó gbogbo àti Ghana gbogbo ẹ̀kún gbámgbámú ni òun náà wá gbà wípé yes òótọ́ ni kò sáàyè inú mọ́tò fún ẹni tó fẹ́ wọkọ̀ lásán but òun wá rí àwọn márùn kan tán jẹ́ Nàìjíríà bíi tòun òun wá rí pé north làwọn márààrún ti wá Sir Ahmadu Bello Sir Abubakar Tafawa Balewa Ribadu Inu Awada and I think Deep Charima òun wá ṣe bí wọ́n sọ pé kò sáàyè inú mọ́tò nínú ọkọ̀ fún àwa dúdú bàbá àwọn lọ́bẹ̀ kí làwọn márùn-ún ṣe débi òun wá bẹ̀rẹ̀ sí wádìí ogun ti parí àwọn òyìnbó ti make up mind wọn pé àwọn Fúlàní náà máa gbéjọba Nàìjíríà lé lọ́wọ́ wọ́n dẹ̀ ń kó wọn lọ sí London láti la brief wọn bọ́n ṣe máa rúùlù Nàìjíríà pé partnership maybe máa wà between the British and the Fulani for the governance of Nigeria so gbogbo ìgbà táwọn ṣe constitution táwọn bàbá wa Awólọ́wọ̀ ń sọ pé federation táwọn ṣe yẹn wọ́n ti decide pé àwọn Fulani ló máa ṣèjọba Nàìjíríà after independence ìdí ènìyàn tán fi rí election yẹn rẹpẹtẹ ní 1959 ìkan lára àwọn tó rí igi ẹ̀ tó jẹ́ official British government ní Èkó ní 1959 tó ní òun fúnra òun ẹni tán yàn chairman of the covert committee to rig the election for the northerners òun lélẹ́yìí. The British have constructed a system in Nigeria that you must follow. Àwọn ló tan Akíntọ́lá jẹ ní 1962 pé àwọn ò fẹ́ èèyàn líle kankan bíi ti Awólọ́wọ̀ mọ́ irú èyí báyìí làwọn fẹ́ kó wá ṣe leader àwọn á dẹ̀ support ẹ don't worry àwọn get rid of Awólọ́wọ̀ wọ́n dẹ̀ get rid of Awólọ́wọ̀ lóòótọ́ Ọlọ́run ni ò pa àwọn ló ń decide nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tẹ́ bá rò pé Yorùbá máa kankan àwọn ló sọ fún Ọbásanjọ́ ní 1979 pé o ò lè gbéjọba you are military ruler o ò lè gbéjọba fún Yorùbá man o àwọn northerners la fẹ́ kó gbé fún ọ. Ọbásanjọ́ fẹnu ara ẹ̀ sọ wípé well òótọ́ àmọ́ ẹni tó dáa jù ní election yìí ṣùgbọ́n it does not mean that the best man will win. 1979. Obasanjo didn't have the freedom to declare Awolowo as the winner. Awolowo won that election. 1992, Fulani, is the British with the Fulani now decided this Abiola is a very intelligent Yoruba man. He's also a rich man. He's very confident. The Jeko rule country. Can't go about Sanjay one by negotiating. Oh, need you allow and can't share. And I do allow I want Britain to allow a president to Nigeria. Let the coordinator unmute everyone and mute. That man Adebayo Bakare, ó dà pé kíní ẹ̀ ló ṣe kíní. Ọmọ ni yìí kọ́ o. Ṣé lè mọ lè máa sọ nǹkan tí mò ń sọ lọ báyìí? Ẹ máa sọ̀rọ̀ lọ. Kò sí president kankan àwọn north lónìí kan wọn o. President wo ló wà lábẹ́ Jonathan? Bí Ọ̀ṣínbàjò tán bá agree láti fi Ọ̀ṣínbàjò ṣe president wọ́n fi ṣe on their own terms ni o. Don't let us continue to chase shadows. Nigeria is shadows.
The substance is the Yoruba nation. Ẹ jẹ́ ká ṣe tiwa. Tó bá dẹ̀ kójọ tó ṣíbàjọba contest election tó àwọn ọmọ Yorùbá bá dìbò fún pé òun kó máa ṣe president wa fine. Ṣùgbọ́n pé à ń retí ìjọ tó máa ṣe president Nàìjíríà ká torí ìyẹn ká stop ìjà táwa ń jà fún nation tiwa. Ìwà ẹ̀gọ́ pátápátá nìyẹn o. Ẹ má jẹ́ ká ṣe irú ẹ̀ o. Ẹ ṣé. Bàbá ẹ máa ṣe ọ̀rọ̀ gidi. Ẹ ṣé gan sà. A sọ pé ká dúró. Nǹkan tá a kan sọ pé time space wípé time tó máa fi ṣe pé kíní tó bá wá sí ṣáìdì wa. Àwa Yorùbá need láti dúró do anything tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. And in any case, all possible can the country wa before 1923 before 2023. All possible. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun Prof, ẹ ṣeun. Local Constitution 1999. It gives power entirely to the Northerners. Kò sí nǹkan tí anybody lè ṣe ń pa ẹ̀. Bàbá ẹ máa ṣeun. Prof, Olódùmarè yóò máa dáàbò bò yín o. Adékẹ́pẹ́ fún wa jù báyìí lọ. Mo rí alàgbà wa kan Ọlá. Mi ò mọ orúkọ wọn tán. Wọ́n ti gbé wọn sókè. Mo tún rí Adéyẹmí Anjorin. Ṣé wà pẹ̀lú wa? Yes. Yes. Okay. Ọlá, àtibọ̀lá yín tí ń pè o, àtibọ̀lá yín tí ń sọ̀rọ̀ o. Sao Paulo. Sao Paulo, okay. Ẹ ṣeun. Jọ̀ọ́, ìbéèrè yín o, bàbá ń gbọ́ yín o. Professor, good afternoon, sir. Good afternoon, everyone. Good afternoon. Sir, I'm actually not asking a question directly. I'm here to... Ẹ jẹ́ kó sọ English, ó yẹ máa sọ English ẹ mò ń gbọ́. Gbogbo ẹ̀ mo gbọ́, gbogbo ẹ̀ gbogbo Yorùbá gbọ́, gbogbo ẹ̀ mo Oòduà gbọ́. My question is not actually a question. It's like a concern. It's something like a notice. I noticed that majority of Yorubas in diaspora, even back home, are finding it so difficult to make their kids speak the native language, our dialect called Yoruba. Majority of Nigerians here in Brazil also has the same problem. Yoruba language. You don't have any problem here now. You have the same problem. I can speak Yoruba, but I speak it out. Let people know. That is a little matter. No, you come and complain. You come complain. Shut up. That's one major problem. Timone pẹ̀lú our Yoruba nìyẹn. Awala buruju no eya Nigeria. And I will always say this thing any day, anytime, anywhere. But I ain't come on me, Dada. My concern is, sir, sir, èmi fẹ́ pè yín sí àkíyèsí kan pé bóyá meeting tẹ́ bá ń ṣe sir pẹ̀lú most Nigerians in diaspora. Ní pé kẹ́ máa bá wa, kẹ́ máa jẹ́ kí everybody wá mọ̀ ní pé it's not ẹ̀yin àwọn bàbá wa ni ànìkan ló ń jà fún pé a fẹ́ gba òmìnira Yorùbá. Táwọn bàbá bá gba òmìnira Yorùbá, tábàlà fẹ́ padà sílé, àwọn ọmọ àwọn ọmọ ṣáwọn ọmọ fẹ́ padà, ṣáwọn ọmọ culture, ṣọmọ èdè yẹn tó fi fẹ́ dúró pé dádì mi ti padà sí Nàìjíríà, Yorùbá ni bàbá mi o, ṣó lè sọ. It's a superficial question. Lele tó ń raise yẹn ọmọ mi. Gbà tá bá ní country ara wa. No, me, it's not a question. I'm just saying a concern. Because you notice. Daddy. Ó ti bẹ̀rẹ̀ question farabalẹ̀. Nígbà tá bá ní country ara wa. Ẹnikẹ́ni tó bá fẹ́ lọ lé ó mọ̀ wípé tó ń bá lọ lé èdè Yorùbá la máa fi ṣèjọba wa ń bẹ̀ èdè Yorùbá la máa fi ṣe gbogbo ẹ̀.
Adọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ kò gbọ́. Daddy. Tó bá ní anything to offer, I'll offer him there. That's all. That's not a big deal. Yeah. Adéyẹyè, mo fẹ́ add nǹkan kan sà. Ìlànà ọmọ Oòduà tó jẹ́ group tó agitate fún lára àwọn group tí bàbá Akintoye dálẹ̀ tá a pè ní ìlànà ọmọ Oòduà ní diaspora àti ní Yorùbá class fún gbogbo ọmọ Yorùbá jákèjádò tí ò bá gbédè yẹn every Saturday ọ̀fẹ́ dẹ̀ ní online. So tó bá jẹ́ concern yín ẹ má jẹ́ kó jẹ́ concern yín mọ́ a ti announce ní diaspora meetings tí gbogbo ọmọ Yorùbá wà wípé gbogbo ẹ tí ò bá gbédè ẹ jẹ́ kó máa join class yẹn àwọn expert tó yanrantí ló ń kọ́ wọn àwọn tó mọ èdè yẹn jinlẹ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú èdè Yorùbá ni àwọn tó kàwé tó gboyè nínú rẹ̀ àwọn tó lè kọ́ ẹni tí ò gbọ́ rí láyé tí ó sì máa sọ láàrin ọ̀sẹ̀ méjì mẹ́ta so ẹ jẹ́ kí gbogbo àwọn irú èyí wọ̀nyí kan join Yorùbá class tá à ń ṣe ní gbogbo ọjọ́ sátidé mi ò rò pé ẹ kó jẹ́ concern mọ́ àwọn bàbá ń jà fún òmìnira pẹ̀lú ọjọ́ orí wọn yìí wọ́n ń ṣe gbogbo eléyìí kí ni nǹkan táwa náà lè offer tí yóò jẹ́ kí iṣẹ́ yìí ṣe tá a bá tún tirú àwọn eléyìí sí bàbá yóò ti pọ̀ jù ó ní àwa ọmọ wọn láti ọ̀ pé kí la lè ṣe oríṣiríṣi ètò lálẹ́ ti gbé kalẹ̀ ìkan lára wọn lẹ dálẹ̀ yìí ẹ jọ arákùnrin wa Mr. Adeyinka ẹ rí wọn gbogbo ẹni tó bá fẹ́ join Yorùbá class yẹn àá fún yín ní link lọ́jọ́ Saturday ẹ lè máa join wọn ẹ ṣé o. ẹ ṣé Dr. Adeyeye. Yes sir. tẹ́tí láyé ọ̀pọ̀lọpọ̀ wá báyìí èmi náà máa tún fi méjì mẹ́ta sínú ọ̀rọ̀ tẹ sọ ohun tá a bá ń sọ̀rọ̀ nípa pé wọ́n ń kọ́ Yorùbá wọ́n ń sọ Yorùbá ó yé mi pé àwa tá wà ní orílẹ̀-èdè Brazil à ń gbìyànjú pàápàá jùlọ torí àwọn Brazilians gan wọ́n ń fowó kọ́ èdè wọn àwọn náà lábẹ́ ń kọ́ wọn Olódùmarè á máa fún wa mọ̀ ṣe á dẹ̀ máa kọ́ wa mọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ ohun tẹ́yìn náà tún sọ yìí sí màá gba líǹkì yẹn lọ́wọ́ yín màá gbìyànjú láti rí i pé mo pín káàkiri gbogbo àwọn ènìyàn wa ní Brazil àti níbikíbi tí wọ́n bá wà wọ́n lè jọ ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà láti lè máa kọ́ èdè Yorùbá ń bẹ̀. ẹ̀yin náà tó wà pẹ̀lú wa báyìí ìyẹn Dr. Adeyeye mo rí pé ẹ fẹ́ sọ̀rọ̀ kan tẹ́lẹ̀ gan nípa ìlànà ẹ kúkú fi àpòlẹ́ ẹ kúkú fi sọ̀rọ̀ ọ̀hún. ẹ ṣé sà mo fẹ́ rọ gbogbo àwa bàbá àti màmá tá a wà ní ìpàdé tòní. ẹ sọ bẹ ṣe jẹ́ o ta lè yín gan o. ẹ ṣé èmi ni Dr. Gbenga Adeyeye Doctor of Sociology of Education ni mí mo ṣe pẹ̀lú University of South Africa mo sì jẹ́ coordinator diaspora coordinator fún ìlànà ọmọ Oòduà mo ṣiṣẹ́ pẹ̀lú gbogbo countries pátápátá in the entire diaspora lábẹ́ bàbá wa Banji Akintoye ẹ ṣé ní ti ìlànà ọmọ Oòduà gbogbo wa náà la mọ̀ wípé tí a ò bá kúkú sọ òótọ́ pátápátá a mọ̀ pé bàbá wa yìí bàbá Banji Akintoye Ọlọ́run ti fi wọ́n sílẹ̀ fún wa ní ilẹ̀ Yorùbá láti jà fún ìjàngbara yìí bàbá Akintoye náà ni wọ́n wá dá ẹgbẹ́ kan sílẹ̀ pé ẹgbẹ́ yìí làwọn gbé kalẹ̀ pé ká máa jọ jà lọ tí wọ́n pè ní ìlànà ọmọ Oòduà bàbá ní à ń pè ní alànà ọmọ Yorùbá ìdí nìyẹn tí wọ́n fi pe ẹgbẹ́ ní ìlànà ọmọ Yorùbá a fẹ́ kúkú fi opportunity yìí a mọ̀ wípé oríṣiríṣi àwọn ènìyàn ló ti ń jà a kí gbogbo àwọn tó ti ń jà fún ilẹ̀ Yorùbá pátápátá a kí gbogbo ẹ̀yin bàbá àti màmá a kí gbogbo àwọn ẹgbẹ́ tó ti ń jà fún ilẹ̀ Yorùbá pátápátá gbogbo wa náà la ṣiṣẹ́ ṣùgbọ́n a fẹ́ fi àkókò yìí jẹ́ kí bàbá wa Akintoye kán bá wa fi ìlànà ọmọ Oòduà lọ́lẹ̀ officially ní Brazil bàbá dẹ̀ wà lórí ìkànnì báyìí bàbá afẹ́kẹ́ bá wa fi ìlànà ọmọ Oòduà ẹgbẹ́ tẹ́ dá sílẹ̀ fún ìjàngbara yìí afẹ́kẹ́ bá wa fi lọ́lẹ̀ ní Brazil sà níbi tí àwọn ènìyàn wa wà
Brazil jẹ́ orílẹ̀-èdè tí a ò lè kóyan rẹ̀ kéré rárá nínú ìjàngbara yìí. Brazil jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé nínú ìjàngbara yìí a ò gbọ́dọ̀ sọ pé báwo ni tí wọ́n jẹ́ 10 ó jẹ́ 30 pẹ̀lú. Bàbá ẹ bá wa fi ìlànà ọmọ Oòduà lọ́lẹ̀ ní Brazil ní ìpàdé yìí lónìí. Ẹ ṣé sà. Ẹ ṣé gbogbo yín mo kí yín o. Ẹgbẹ́ ọmọ Yorùbá, ẹgbẹ́ tí àwa ọmọ Yorùbá tá a dá sílẹ̀ pọ̀. Ṣùgbọ́n lénìí ìlànà ọmọ Oòduà ló yọ síwájú kedere ju àwọn yòókù lọ. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn yòókù dẹ̀ ti decide wípé wọ́n á máa lọ affiliate mọ́ ìlànà ọmọ Oòduà. So we can now say that more than 100 organizations are affiliated to ìlànà ọmọ Oòduà. Most of the major things tó ń ṣẹlẹ̀ ní Nigeria for the Yoruba struggle, ẹ̀yin ọmọ ìlànà ọmọ Oòduà lẹ ń ṣe o. À ń kó àwọn ọmọdé jọ káàkiri lórí oko ní ìletò kí wọ́n bá lè máa defend oko bàbá wọn. Ìlànà ọmọ Oòduà ló ń ṣèyàn o. As I'm talking to you now, there are ìlànà ọmọ Oòduà agents roaming around all parts of Yoruba land, encouraging the young people to organize themselves and defend their fathers' villages and farms. And it is working. Wọ́n máa gbọ́ pé láàárọ̀ yìí àwọn ará Ṣàgámù wọ́n lọ kó àwọn Fúlàní jáde kúrò nínú igbó. Wọ́n tún wọn lẹ̀ pé kán kúrò ládùúgbò wa. Ara iṣẹ́ tí ìlànà ọmọ Oòduà ń ṣe nìyẹn. Èkejì, ìlànà ọmọ Oòduà ló ronú sí wípé wọ́n ti bà oko jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹni tó bá ní wọn tí ì bá jẹ́ òǹkùrọ̀ ni. Wọ́n ti bà oko jẹ́, a ní ìdọ̀gbọ́n mìíràn tá a máa fi ṣoko. So ìlànà ọmọ Oòduà ló wá gbé ètò kan jáde tá à ń pè ní ṣàgbẹ̀ṣẹ̀ṣọ́. The farmer who is also a warrior. Ẹ̀ṣọ́ means warrior ní àṣà Yorùbá, ṣàgbẹ̀ṣẹ̀ṣọ́. The idea is to create farm centers that are owned by educated young men who are ready to defend their little estate. À ń pè àwọn little estate yẹn lórúkọ tí àwọn Yorùbá ń pè ìlú kékèké láyé àtijọ́ ìletò. Ó ń bọ̀ a máa gbé jáde láìpẹ́. Ìlànà ọmọ Oòduà ló put together ọ̀rọ̀ pé ká máa kọ́ àwọn ọmọ èèyàn àwọn ọmọ wa ní Yorùbá in the diaspora. Oríṣiríṣi nǹkan mìíràn wà tí ìlànà ọmọ Oòduà ń ṣe. Gbogbo àwọn organization mi ní bàbá gbogbo wọn o. Gbogbo wọn ni inú mi dẹ̀ ń dùn sí o. I am proud to be their father, but mo kàn sọ pé ìlànà ọmọ Oòduà stand in the forefront in many things. So inú mi á dùn láti rí pé ká lè kóra wa jọ dáadáa ní Brazil. Ká lè kóra wa jọ dáadáa ní Brazil. Màá propose pé ká kóra wa jọ under ìlànà. Ká kóra wa jọ under ìlànà ọmọ Oòduà. Ìyẹn á jẹ́ kó easy. Gbogbo ilé tí mò ń sọ tẹ́lẹ̀ pé ẹjà ẹ lọ kóra yín jọ, involve gbogbo àwọn èèyàn wa, involve ìjọba, involve gbogbo wọn yẹn, á jẹ́ kó ṣeé ṣe if you are under one organization. And mo propose pé kó jẹ́ ìlànà ọmọ Oòduà ní organization náà. Ẹ kú iṣẹ́ o. So I say now today that I inaugurate for you, for our people in Brazil, membership of the organization called Ìlànà Ọmọ Oòduà. Ìyẹn ò mí ìwé pé tí organization mìíràn bá wá tán bá ní wọ́n fẹ́ dá ẹgbẹ́ wọn sílẹ̀ náà pé mi ò ní kẹ́ má gbà wọ́n mọ́ra o. Èmi bí bàbá ò lè sọ pé yí ọ̀nà yìí nìkan lọ́nà, mi ò sọ bẹ́ẹ̀ o. But nǹkan tí mò ń sọ ni wípé Ìlànà Ọmọ Oòduà is a good platform to follow
in order to be able to make the biggest contributions to the Yoruba struggle. Níjọ́ tí wọ́n mú Sunday, tá à ń gba lọ́yà tá a gbà tó jẹ́ kí ọ̀rọ̀ pé wọ́n ń gbé lọ sí Nàìjíríà kó má ṣeé ṣe. Tá à ń gba àwọn lọ́yà tá a gbà a ní ìdòwó láti sanwó wọn. Ìlànà ọmọ Oòduà ló fún wa ní gbogbo owó yẹn fún ti Benin Republic. Àwọn organisation mìíràn dá owó sí ti Nàìjíríà o àti sí ti Èkó o àti ti Abuja o. But all the 9.3 million tá a ná ní Benin Republic sí di ọ̀rọ̀ Sunday, àwọn ìlànà ọmọ Oòduà from the diaspora ló ń gbogbo ẹ̀ ránṣẹ́ o. So it's a body of strength already. Ẹ jẹ́ kí gbogbo wa ká support it. The organisation mìíràn bá wá tán bá ní wọ́n fẹ́ dá ẹgbẹ́ wọn sílẹ̀ ní kẹta fún wọn. Èmi náà ní bàbá gbogbo wọn o. Ṣùgbọ́n ìlànà ọmọ Oòduà makes it easier for you at this point to make your contributions together to the struggle for the Yoruba nation. So I am proposing therefore pé kí ká inaugurate ẹ̀yin bàbá wa tó ń ṣe alága the moderator of this meeting. Mr. Adeyinka yín bàbá pè. Mo ń gbọ́ yín. Ṣé ń gbọ́ mi? Mo ń gbọ́ yín. Ó kù sọ́wọ́ yín. Èmi ti ṣe eléyìí tó yẹ kí n ṣe bí bàbá bẹ̀rẹ̀ ìlànà ọmọ Oòduà. Under it kẹ́bà bẹ̀rẹ̀ sí make gbogbo contribution tó ẹ bá lè make. Tí ẹ bá kàn lẹ́ kóra yín jọ tẹ́ ò sí organization kan tẹ́ ẹ link up with are difficult. But ẹ bá link up with an organization tó máa contact yín lójoojúmọ́, you can make your contribution. So I suggest that you immediately now become part of Ìlànà Ọmọ Oòduà, a chapter, the Brazilian chapter of Ìlànà Ọmọ Oòduà, and then we go on from there. Ẹ ṣeun Prof, ẹ ṣeun ẹ pẹ́ fún wa jù bẹ́ẹ̀ lọ. Olódùmarè máa fún yín ṣe o. Gbogbo takuntakun yín ayọ̀ ni ó máa bọ́ sí o. Àmín ẹ ṣé. Dr. Adeyeye, líǹkì àti kọ́ Yorùbá ọ̀hún ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ̀ sórí ìkànnì yìí níbi tí àwọn tán ti ibi chat bàbá wọn yín pè lédè Gẹ̀ẹ́sì. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ lórí ẹ̀ sà. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ lórí ẹ̀ ti líǹkì yẹn. Nígbà tí Ìlànà Ọmọ Oòduà ní ẹgbẹ́ kan tí a pè ní academic scholars and professionals. A wò wípé torílẹ̀-èdè wa bá tiẹ̀ dé tán, báwo la ṣe fẹ́ survive? Àwọn bẹ̀rẹ̀ sí pé àwọn scholars, engineers, lawyers, medical doctors, educators, a bẹ̀rẹ̀ sí kó gbogbo àwọn scholars papọ̀. Àwọn bẹ̀rẹ̀ sí kọ proposal fún orílẹ̀-èdè Yorùbá tó bá bẹ̀rẹ̀. Nínú ẹ̀ ni àwọn professionals ẹ̀ tí wọ́n sọ wípé kì í ṣe tó lédè Nàìjíríà Yorùbá bá bẹ̀rẹ̀ nìkan. Báwo ni a tún ṣe, kí ni contribution àwọn scholars and experts láti ja ìjàngbara yìí? Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yẹn lọ, àwọn èèyàn mú àbá wọn pé àwọn ní àmọ̀ràn tó pọ̀ táwọn lè fún wa. Ṣùgbọ́n Zoom tá a ti ń ṣèpàdé yìí ojú táyé ni. Wọ́n ní Zoom tá a ti ń ṣèpàdé yìí bí ìgbà téèyàn wà láàrin ọjà ni, kò safe láti sọ̀rọ̀, and there is need for a kind of platform to safe for discussion. Àwa wò pé kí la lè ṣe. A pe àwọn tó jẹ́ IT experts láàrin Ìlànà Ọmọ Oòduà. Wọ́n dẹ̀ ti bá wa build app tiwa fún meeting tó pé app yẹn safe for any meeting. He can hack into it. A pè ní ojú òpó. A fẹ́ fi orúkọ ìlànà sí kí orílẹ̀-èdè àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà mọ́ bá tètè mọ̀. So ní ti link tẹ́ wá bẹ̀rẹ̀ yẹn, ojú òpó yẹn ni a ti máa bẹ̀rẹ̀ sí kọ́ ẹ̀kọ́ yẹn láti Saturday tó ń bọ̀ lọ. Ṣé wá ní link yẹn sà? Every Saturday ní àárọ̀ ní link yẹn máa ti jáde tàbó kọ̀la. So tá a máa ṣe ni pé tá a bá ti ju link yẹn sà, màá sẹ́ni link yẹn sí, ẹ lè send ẹ̀ sí orí platform Ìlànà Ọmọ Oòduà ní Brazil. Àti gbogbo àwọn tẹ́ bá fẹ́ send ẹ̀ sí, ibẹ̀ oníwà máa lò, kì í ṣe permanent link.
link tá à ń schedule every week ni lórí platform wa app tiwa tá a pè ní ojú òpó then kí wọ́n wá tó lè wọlé gbogbo ẹ̀ tó máa wọlé síbẹ̀ wọ́n gbọ́dọ̀ register lórí platform yẹn tá a pè ní ojú òpó kì í ṣowó ọ̀fẹ́ ni ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá kàn déédéé lọ àti ìfi app yẹn àti ìfi sí Google Play tó bá ṣe máa di ọ̀sẹ̀ tí ń bọ̀ yóò wà ní Google Play but anybody because of security wise anybody bá lọ sí Google Play tó bá download ẹ̀ tó bá click pé òun fẹ́ wọ meeting gan even kó ní link lọ́wọ́ kò ní lè wọlé. Why am I saying this? We are trying with article our futures síbẹ̀ tó pọ̀ for security measures. Therefore, anybody tá bá máa register lórí ojú òpó yẹn tí orúkọ rẹ̀ ò bá ti wá látọ̀dọ̀ yín tó bá ti register ó máa rí kó dúró fún activation. Tá bá ti wo list orúkọ tó wá látọ̀dọ̀ yín sà tí ò bá ti símẹ̀ a máa decline ẹ̀ gidi pé àfẹ́kíjọ orílẹ̀-èdè Nàìjíríà kó ràn àwọn alámí sáàrin wa níbẹ̀. So ẹ̀yin sà níṣẹ́ ẹ̀ máa wà lọ yín. You will have to recommend anyone that will be registered on that platform. Tẹ́ bá ti recommend wọn tán tán wà registered tán tá bá ti wá send the link every Saturday link yẹn lè máa send sí gbogbo wọn wọn á lè wọlé sí Yorùbá class bó ṣe jẹ́ nìyẹn sà. Dr. Adeyeye ṣeun yóò máa ju yín ṣe o èdè wa ò ní parun o ilẹ̀ Yorùbá kò ní parun o ẹ ṣeun mo dúpẹ́ o ẹ ṣeun gidi gan àwọn gbogbo wọn tó bá fẹ́ kọ́ èdè òun àtàwọn ọmọ wa àtàwọn ọmọ gbogbo wa tá wà ní àti Nàìjíríà àti Brazil tó bá ti yá màá ṣe àmójútó yẹn pẹ̀lú àwọn tí ọmọ wọn fẹ́ kọ́ èdè Yorùbá òun work pẹ̀lú Dr. Adeyeye láti make sure pé gbogbo ọ ṣeé ṣe ó dẹ̀ yé mi pé gbogbo náà là ń rí nígbà pé ìpàdé pàtàkì gidi gan ni pàápàá jùlọ àwọn èèyàn kàbìtì àwọn èèyàn gbàngbàngbà là ń rí bí bá ṣe rí professor là ń rí doctor là ń rí kábíyèsí là ń rí ìjòyè là ń rí prince là ń rí princess Olódùmarè ọlọ́jọ́ òní yóò máa jẹ́ ó máa ju wa ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo tún wá rí mo ṣe ń wò mo ń rí alàgbà kan Káyọ̀dé Adékọ́lá ǹjẹ́ ń gbọ́ mi o Káyọ̀dé Adékọ́lá ẹ kálẹ́ o ṣé ń gbọ́ mi o ẹ kálẹ́ mò ń gbọ́ yín báyìí ẹ ṣe púpọ̀ o mo kí gbogbo yín nínú kan ní o bàbá Professor Banji Akintoye mo kí púpọ̀ o Ọlọ́run ọba á jẹ́ kí àgbáyé ọ̀dálẹ̀ o tí mo fẹ́ bá yín sọ bàbá ó ní pé kí Odùduwà Republic bá tiẹ̀ dúró ní agbára Ọlọ́run láàgbà sọ pé Yorùbá ni a fẹ́ máa sọ la fi máa fẹ́ máa fi kàwé mo wá rántí àwọn data àwọn data state ṣebí àwọn data state àwọn kankan bíi ìṣẹ́kiri èrò bákànbákan ṣebí wọ́n máa wà nínú wa ṣé nígbà tí Odùduwà Republic bá dúró ṣé èdè àìyedè ò ní ṣẹlẹ̀ nítorí pé èdè Yorùbá la fi máa kọ́ ìwé gbogbo ẹ̀ báyẹn so mo kàn ní kí n béèrè lọ́wọ́ yín báyẹn sà. ìjà ò ní ṣẹlẹ̀ láàrin àwa Yorùbá àwọn alálẹ̀ sọ fún wa wípé ìjà ò ní ṣẹlẹ̀ láàrin àwa Yorùbá àwọn ojú tó máa ń mọ́ lójoojúmọ́ nílẹ̀ Yorùbá láti jọ́ tí Ọlọ́run ti dá ayé tó ti dá Yorùbá síbẹ̀ wọ́n sọ fún wa pé àwa Yorùbá will move forward and be the great nation in the world. Nǹkan tó Ọlọ́run dẹ́sìn wa fún láti bẹ̀rẹ̀ ayé nìyẹn. Ọlọ́run wá dá wa padà sí ọ̀nà yẹn báyìí. Kò ní sí ìjà láàrin àwa Yorùbá. Àwa ò kì í ṣe South Sudan. Àwọn ìṣẹ́kiri àwọn ìròbò tí wọ́n máa bá wa gbé kọ́. Àwọn ìròbò ní ìdí láti àwa ò fẹ́ ní tí ò kì í ṣe Yorùbá mára wa. Àwọn ìṣẹ́kiri Yorùbá ni wọ́n. Yorùbá làwọn àwọn náà gbà kò sí pàdé tá à ń ṣe tí àwọn ìṣẹ̀kiri òkè wà ọ̀dọ̀ àwọn òròbó àwọn ìsókó àwọn Kwálẹ̀
nǹkan kan wọn kì í ṣara Yorùbá o wọn lè join wa o bó ṣe jẹ́ àwọn nìyẹn Benin kọ́. àwọn Ẹdó wọn kì í ṣara wa o. Àwa Yorùbá àfẹ́ jo nǹkan tó Ọlọ́run fún wa àfẹ́ tẹlòmíì mọ́ ti wà o tó bá wá lẹ́ni tó bá wù wá pé nǹkan táwọn ará bíi ìdásílẹ̀ ó dá àwọn fẹ́ join wa tí wọ́n bá wá sọ àjòkó àròlò ṣé ká gbà wọ́n àbí ká má gbà wọ́n iṣẹ́ yín nìyẹn bàbá yín ò ní sí ń bẹ̀ ń gbà yẹn mọ́ o ẹ̀yin lẹ́dẹ̀ máa ròyìn o Ọlọ́run fún yín ní ọgbọ́n tẹ́ máa lò ń gbà yẹn o. ẹ ṣeun o alàgbà ẹ ṣeun fún ìbéèrè yín o bàbá pòfẹ́sọ̀ ẹ gbìyànjú adúpẹ́ ẹ ṣeun o mo tún rí i pé alàgbà Alábí Bàṣírù mo rí i pé ẹ̀yin náà ní àwọn ní ìbéèrè ǹjẹ́ wà pẹ̀lú wa. pẹ̀lú yín o. ẹ wà pẹ̀lú wa ẹ já rójú yín o. ó dà. ẹ já rójú yín o. ẹ jọ̀ọ́ ṣé mo lè béèrè nǹkan tí mo fẹ́ béèrè sá. ó ti yá. ó ti yá bàbá wa ọjọ́ yín á dalẹ̀ o ẹ pẹ́ fún wa. ẹ ṣé. ẹ kó wa jọ pẹ́ o. àmín ẹ ṣé. ìbéèrè tèmi ni sà ni pé how long la máa fi bá Nàìjíríà jà ká wà nínú Nàìjíríà ìjọ onígbàsà ìbéèrè àkọ́kọ́ ni ẹ sà. ẹ jọ̀ọ́ àtibọ̀lẹ̀ tí ń sọ̀rọ̀ o. láti London mo ti ń kú. mi gbọ́ yín sá o. mo ní láti London ni. Okay. Láti London. Jẹ́ kí n béèrè question ìbéèrè àkọ́kọ́ yẹn. Ẹ̀yin lẹ́nu ìjà yìí o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín dẹ̀ ti ń dìde tẹ̀ ń dọ́gbọ́n sí lọ́nà kọ́nà tí irú bàbá yín gan ò mọ̀. Irú àwọn ọmọ tó lọ dá kinní kan sílẹ̀ wọ́n á máa kọ́yàn ní láńgbèjì sátidé wọ̀nyẹn. Bàbá yín ò mọ irú ẹ̀ ṣe o. Gbogbo ọ̀rọ̀ website internet nǹkan kan wọ̀nyẹn ẹ̀yin lẹ mọ̀ ọ́n ṣe o. Ẹ̀yin you command the power to grab your country from Nigeria tẹ́ bá organize ara yín dáadáa. Ìdí ẹ̀ yẹn tó fi ń sọ pé ní Brazil ẹ jọ̀ọ́ organize ara yín dáadáa because we need Brazil very very much and the secret of getting the value out of Brazil is that àwọn èèyàn wa ní Brazil wọ́n gbọ́dọ̀ organize ara wọn dáadáa. Organize ara yín dáadáa o. We can get our nation anytime. We can get our nation anytime. Ẹ máa gbọ́ ẹsẹ̀ tá a máa gbé very soon. Àti ẹ̀ ti ń gbé àwọn ẹsẹ̀ púpọ̀. For instance, àwọn tó ń ṣe federal government Nigeria now they are afraid because the International Criminal Court is investigating our allegations against the Fulani people. And that is going to involve a lot of the people serving with the federal government. Ẹ̀rù ti ń bà wọ́n. Ara nǹkan tó fi yẹ kí irú mi ò gbé gbúdọ̀ dúró sí Nàìjíríà nìyẹn. Torí ajá tó bá ń bẹ̀rù ló ń bu ni jẹ. Bẹ́ẹ̀ni. So tá a bá múra sí dáadáa ní ìdí láti máa ṣe ilé táwọn Ìgbò ń ṣe ọlọ́ máa pa ọlọ́pàá ká máa jó àgọ́ ọlọ́pàá wa mọ́ Yorùbá ò gbúdọ̀ ṣerú wọn yẹn. Nídìí ẹ̀ sà. Nídìí ẹ̀. Without doing any of those things, we will get our country free and fair. Lágbára Olódùmarè. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé bàbá. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ti máa bì pé inú mi dùn pé ẹ mọ̀ ń pa àtò sà. Bàbá ṣé mo pé ẹ lè rántí pé ńgbà tí àwọn ará Ṣàgámù àtàwọn ará Ẹ̀pẹ́ ń jà tí Ọ̀ọ̀ni kò ní nígà gbogbo àwọn ọba Yorùbá ló jáde. Kí ló dé nínú gbàtà wà nínú ìnura báyìí tí àwọn ọba wa bàbá àwọn ọba wa ń sá sábẹ́ ẹ̀ka kan ẹ̀ǹdẹ̀ lágbára ẹ̀ táwọn ọba wo bá jókòó mítìn èmi ò láwọn ọba àgbàlódé o 1960 àbí 1940 amọ̀yọ ọba tí Yorùbá ní bàbá táwọn ọba bá jókòó lè nípa ń lọ because olóṣèlú wa ń lọ ni Aláàfin ti wà bẹ́ẹ̀ ṣe ó ti tó 50 years ẹ wo iye gómìnà tó ti kó mẹ́bàá sá bàbá ẹsẹ̀ ó lẹ́dẹ̀ẹ́ gbé káàdì fáwọn ọba wa láti ṣe mítìn kọ́dẹ̀ sọ ọ̀kan táwọn gbogbo fẹ́ fúnra wọn. À ń bá wọn ṣèpàdé nǹkan kò tí ì tó àkókò ni àkókò yẹn máa tó lágbára Ọlọ́run àkókò yẹn máa tó tá a lè sọ fún àwọn ọba wa ẹ jáde kẹ́ ṣèpàdé
kẹ́ẹ̀dẹ̀ sọ nǹkan tí ẹ̀yin rò nípa ọ̀rọ̀ ìjà tá à ń jà. Tẹ́ bá fẹ́ ká jókòó sí Nàìjíríà, ókè. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ká jókòó sí Nàìjíríà, ẹ fẹ́ dá ogun sílẹ̀ láàrin àwọn Yorùbá nìyẹn o. Because most Yorùbá ti decide pé àwọn ò ṣe Nàìjíríà mọ́. Ẹ ṣe kúkú jáde kẹ́ support nǹkan táwọn ọmọ yín ń fẹ́. A máa dé point yẹn. Lágbára Olódùmarè, tí àdúrà tí ẹ bọ́ tí oògùn a máa débẹ̀. A lè pe àwọn ọba wa jókòó tí wọ́n máa lè make a categorical statement. Nǹkan tí majority àwọn ọmọ wọn ń wá, namely to have a separate country of their own, nǹkan tí àwa ọba wọn náà bá wọn wá nìyẹn. Tí wọ́n bá lè ṣe yẹn, a lè ní country ara wa within less than a year o. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun Prof. Ẹ kú iṣẹ́, Olódùmarè yóò máa fún yín ṣe o. Àmín, ẹ ṣé. Ẹ pẹ́ fún wa jù báyìí lọ, gbogbo ọ̀tá wa nígbà yìí náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tá fà lọ sílẹ̀ léni láti bá Prof sọ̀rọ̀. Ẹ̀yin náà díẹ̀ ń tẹ̀lé mi kankan lára yín ò ní sọnù o. Ẹnìkan kan lára yín ò ní gbẹ́sẹ̀ kọ o. Àṣẹ o bàbá, àṣẹ o. Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Adeyeye náà, mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi gan, pàápàá jùlọ lọ́rọ̀ Yorùbá tí wọ́n tún bá wa fi lélẹ̀ báyìí fún àwọn ọmọ wa láti kọ́ èdè Yorùbá. Mo dúpẹ́ o. Mo tún fi àsìkò náà mo tún fi kí rọ́dà wa náà ọmọọba Adéníyì. Ẹ káàbọ̀ sí ìlú yìí o. Mo dúpẹ́ o fún presence yìí o. Bàbá, mo rí pé ẹ mọ̀rọ̀ débi ìṣọ̀kan òun lẹ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, òun lẹ sì fi ń bọ̀rọ̀ náà lọ. Ohun méjì kan wá ń ṣe mí lómi inú. Bí ọjọ́ mélòó kan sẹ́yìn, mo rí pé ẹ sọ̀rọ̀ bọ́ta. Bí àmì kan ni mo bá yín sọ̀rọ̀ àbí ẹ sọ̀rọ̀ bọ́ta, àtúkà lórí ìwé ìròyìn gbà yẹn. Mo rí pé inú bí yín tí kì í máa ń bí yín bẹ́yẹn pé ẹ̀yin ò bá àwọn ará ìṣòbò IPOB pẹ̀ báwọn dòwò pọ̀ o. Bí ìtẹ́yìn ń ṣe ọ̀tọ̀ ni o. Bẹ́ẹ̀ni. Àwọn IPOB lẹ́yìn ìgbà yẹn, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní fara ya, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wá ní pé bá ṣe máa ń ṣe nìyẹn o. Ẹ bá ti dójú kókó. Àwa ní right láti máa sọ yẹn. Tí èèyàn bá rí tá aládùúgbò ẹ bá pẹ́ pé iṣẹ́ tó ṣe ń hùwà tó ń ju òkúta lu gbogbo èèyàn tó bá ń kọjá ń títì yìí, ó yẹ kó gbé sọnù. Tó o bá gbé sọnù, tó bá yá aládùúgbò ẹ sọ fáwọn yòókù wípé kì í ṣe ara àwọn tó ń ju òkúta o. Nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn IPOB nìyẹn. Ó lè bí wọn nú bọ̀tà ti sọ fún wọn. Ẹ máa ní ọ̀rọ̀ violence yín tẹ́ ẹ kó sí yìí. Can't you see the Yoruba people, the success that they achieve within a short time? Láì ju òkúta, láì jẹ́ kínní kankan. Look at what we are achieving. Why can't you imitate that? Ó pẹ́ tá a ti ń bá wọn sọ̀rọ̀ o. Kì í ṣe pé àfẹ̀yẹ̀ ń bá wọn sọ. Èmi bí àgbàlagbà mi ò fẹ́ máa sọ̀rọ̀ wípé àbáwọn kan ṣe ẹnu àgbà kọ́nà tí ń gbọ́rù wọ̀nyẹn. So èmi ò rẹ́dì láti sọ pé a ò bá wọn ṣe. Ṣùgbọ́n nígbà tó wá di wípé wọ́n fẹ́ wá máa kà wá wé wọn, wọ́n fẹ́ máa sọ pé kì í ṣe aláì wọn o. Kì í ṣe aláì, àwa Yorùbá ò lè ṣe aláì àwọn tó lọ ń pa ọlọ́pàá. Ẹ dìde lóru tẹ́ ẹ lọ ságọ́ ọlọ́pàá tẹ́ ẹ pa àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ tẹ́ ẹ kó bọ́n. Kí ni nǹkan tẹ́ ẹ rò pé ẹ máa ṣe? Tó bá di láàárọ̀ ọjọ́ kejì wọn á lọ kó sójà wọn á bẹ̀ sí wọn máa pa yín káàkiri. Iye àwọn ọmọ Ìgbò tó ń pa kò kéré. Whereas èmi ń gbàdúrà wípé ìkan ṣoṣo lára àwọn ọmọ Yorùbá ò ní sọnù. Nǹkan táwa ń ṣe nìyẹn. Àwọn ọmọ tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ àwọn bàbá wọn, wọ́n dẹ̀ ń farabalẹ̀. Ẹ ń lọ ṣe rálì báyìí o, ẹnìkan kan ò gbúdọ̀ jà ń bẹ̀ o, ẹnìkan kan ò gbúdọ̀ bú ọlọ́pàá o. Tó bá di pé ọlọ́pàá dé tán kó ìbọn. Yorùbá elders náà tó lè advise àwọn Ìgbò youth pé báyìí ni kẹ́ jẹ́ ká ṣe o. Àwa Yorùbá a ò rẹ́dì láti ṣọ̀tá ẹni tó ń pa ọlọ́pàá pa gbọ́
ìjọba káàkiri jólè ìjọba o àwa ò rẹ́dì láti fi mọ́ a dẹ̀ máa gba nǹkan tá à ń fẹ́ o lágbára Olódùmarè bó ṣe jẹ́ nìyẹn. We have no apology for saying that we are not an ally of the IFOB. We are not their ally. They are not our ally. Torí àti bẹ̀ wọ́n tán gbégbé violence ọ̀nà wọn ò gbà. That's all. Àgbọ́yé ẹ ṣeun wa. Mo rò pé ẹ ti yí ọ̀pọ̀lọpọ̀ wa nítorí ẹjọ́ mẹ́ta ohun tá a kàn ń gbọ́ ni wọ́n ní tá a bá dé ibi tí a ti dé lẹ́ẹ̀kan a máa lọ sẹ́yìn pé Yorùbá ó dáa òun lẹ́tí láyé wa yẹn ohun tí ìdí tí ó fi ṣe pàtàkì pé ká máa mọ tá à ń ṣe àmọ́ bí tá à ń lọ gbogbo aláwọ̀dé lẹ́yìn bẹ́ẹ̀ni. ọmọ ẹni tí ìwọ ń ṣe. tí ìwọ ń ṣe bẹ́ẹ̀ni. Odùfá kan ti wà tó kọ́ yẹn lẹ́gbẹ̀ẹ́ wọ́n ní òní sọ yẹn bí nítorí àwọn bàbá wa tó tún jù mí lọ díẹ̀. Mo fẹ́ pe alàgbà wa kan Prince ọmọọba tó jẹ́gbọ́n fún wa mo kí o ẹ káàbọ̀ sórí ètò yìí ọmọọba Adéníyì Adéníran ó dẹ̀ tún jẹ́gbọ́n fún mi Adéyínká inú mi dùn pé mo rí lórí ètò yìí o ẹ ṣeun o mo rò pé ẹ ní ìbéèrè fún bàbá. Ọmọọba Adéníyì wọn síbẹ̀ ni mo ti rí pé Adéyẹmí Àǹjọ́rìn àwọn náà lọ́wọ́ sókè ní ìbéèrè. Bẹ́ẹ̀ni sá. Ẹ ṣe púpọ̀ sá. Ṣé wà pẹ̀lú wa? Àrí kámẹ́rà yín ni o. Ok, ẹ jẹ́ kí n fi sí. Ẹ jẹ́ kí n fi sí. Mo rò bóyá máa rójú mi báyìí sí i. Ok, inú mi dùn láti wà ní. Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ o orúkọ yín tán. Adéyẹmí láti Nàìjíríà ni mo ti ń sọ̀rọ̀. Ẹ ṣeun. Láti Nàìjíríà ni mo ti ń sọ̀rọ̀. Ẹ ṣeun. Mo kí bàbá wa bàbá Akíntóyè mo dẹ̀ kí gbogbo ìjókòó. Inú mi dùn láti dá sí ọ̀rọ̀ mi. Mo fẹ́ sọ àwọn nǹkan kan máa fẹ́ béèrè àwọn ìbéèrè kan. Ìkíní mo fẹ́ béèrè pé referendum tí à ń béèrè yìí tí ó bá ń ṣẹlẹ̀ pé ó ti yá pé wọ́n fún wa ní referendum ẹ jọ̀ọ́ ipa wo ni à ń kó láti rí i pé kì í ṣe àwọn jẹgúdújẹrá ló máa lọ síwájú. Ó yé mi nǹkan tó ń sọ ṣé ẹ mọ̀ pé referendum bí election lórí wọ́n ṣe ń gbé àpótí yẹn ni wọ́n máa gbá àpótí méjì ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ ká wúlò mẹ́rin Nàìjíríà ìdìbò síbí ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ ká ní kọ́ńtì ara wa ìdìbò síbí yes and no ní kì í ṣe èèyàn là ń dìbò ṣùgbọ́n tó bá jẹ́ ìjọba Nàìjíríà ló organize wọ́n á rí igi ẹ̀. So àwa ò lè sọ fún ìjọba Nàìjíríà kó wá ṣe referendum fún wa tá a bá wá máa ṣe ká kẹ̀yìn sí wọn ká ṣe lápò ara wa ká má dá sí wọn wọn á dàrú wọn á sọ dìjà àwa ò dẹ̀ rẹ́dì fún yẹn so gbogbo ìwọ̀n yẹn láti kọ ránṣẹ́ sí United Nations tó bá dójú ẹ̀ o United Nations irú eléyìí tí United Nations ṣe ní South Sudan tí wọ́n jẹ́ kí ìjọba Sudan kó ṣe referendum yẹn tó jẹ́ United Nations ló kó àwọn èèyàn wá àti supervisor àtàwọn tó máa ka ìbò àtàwọn tó máa ṣe náà kó wọn wá tí United Nations la fẹ́ kó wá ṣe referendum tiwa fún wa. So ìkejì tí mo ẹ ṣeun gan sà ìkejì mo tún fẹ́ sọ ni pé inú mi dùn sí àwọn ọ̀rọ̀ àwọn òye tẹ́ fi ń dáhùn àwọn ìbéèrè lóríṣiríṣi ẹ wá mẹ́nuba ọ̀rọ̀ kan tó yẹ pé mo fẹ́ sọ mo wà ní orí WhatsApp ninas ibẹ̀ ni mo ti rí pé ó fẹ́ ṣe ìpàdé anytime tó wá fẹ́ ṣe ìpàdé tó máa ti jù síbẹ̀ báyìí mo máa lọ síbẹ̀ mo wá nǹkan kan wá wà tí wọ́n fi sórí kíní ninas ní ọ̀sẹ̀ tó lọ ọ́díò ni ẹnìkan ló ń sọ̀rọ̀ nínú ọ́díò yẹn ló dẹ̀ ń sọ pé àwọn láti pé ọjọ́ Monday
káwọn Yorùbá náà máa jókòó sílé ó sọ oríṣiríṣi wọ́n nì lóríṣiríṣi àwọn ẹ̀dẹ̀ ń discuss lórí kíní ẹ̀ pé a fẹ́ irú nǹkan báyìí nílẹ̀ Yorùbá torí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò wọ́n wá sọ sínú platform náà pé kí NINAS kí wọ́n ṣe newspaper release wọ́n release statement pé they are not part of it kọ́ dẹ̀ jẹ́ káwọn èèyàn pé àwọn èèyàn kún nǹkan àlàáfíà ọ̀nà tá a fẹ́ gbé gbà pé káwọn èèyàn kan darapọ̀ mọ́ NINAS but mi ò tí ì rí irú kan báyìí àti bóyá mo ti bẹ̀rẹ̀ sí ní ìyẹ̀wò bóyá màá rí nǹkan kan báyìí lórí newspaper mo fẹ́ lo àkókò yìí láti fi àkíyèsí sí irú ọ́díò yẹn tó ń lọ káàkiri a fẹ́ irú kan báyìí nílẹ̀ Yorùbá lórí nígbà tó wá di pé wọ́n fẹ́. àwọn pẹ̀lẹ́ ọmọ mi ò ṣe gan ni àwọn Ìgbò kọ́ ló máa sọ fún àwa bá ṣe máa jà ìjà tiwa pé àjọ ń wá self determination yes but kì í ṣe gbogbo àwọn organisation tó wà nílẹ̀ Ìgbò a lè bá ṣọ̀rẹ́ a lè bá pop ṣọ̀rẹ́ pé wọn kì í gbà tèèyàn mọ́ tiwọn àwọn organisation yòókù àti ń sọ fún wọn ẹ̀yin náà yọjú síta kábà lè bá yín ṣọ̀rẹ́ àwọn masob for instance gbàtà àwọn masob ń ṣe annual conference wọn ní nǹkan bí oṣù bíi 5 sẹ́yìn wọ́n invite wa ká send èèyàn send àwọn èèyàn wa bíi 3 wọ́n receive wọn bí ọmọ ọba ni wọ́n ń gbà tán débẹ̀ wọ́n dẹ̀ treat wọn dáadáa gbàtí ìpàdé wọn bẹ̀rẹ̀ wọ́n ní kí kán ṣètò kí èmi kí n lè kí wọn mo dẹ̀ kí wọn for about 5 minutes tí gbogbo wọn pàtẹ́wọ́ tán yọ̀ mọ́ mi àtúọ̀ àwọn wọ̀nyẹn a lè bá wọn ṣọ̀rẹ́ àwọn wọ̀nyẹn ò ní kán lọ máa pààyàn wọn ò ní kán lọ máa ṣe nǹkan kan wọ́n dẹ̀ ń fẹ́ Ìgbò self determination so dáadáa la lè bá wọn ṣọ̀rẹ́ àwọn organisation bíi 2 mẹ́ta wà ní middle belt tó ṣara NINAS tá à ń bá ṣọ̀rẹ́ tó jẹ́ pé wọn ò lè ṣèpàdé ká má invite mi irú àwọn wọ̀nyẹn la ṣùgbọ́n àwọn aníjàgídíjàgan pé ẹ dàlúrú ẹni tó má jáde ẹni tó bá jáde apá àwa ọmọ Yorùbá ò lè bá yàn ṣerú yẹn o àwa ọmọ Yorùbá ò lè ṣerú yẹn nígbà tí ẹ bá ń pa àwọn èèyàn yín torí pé ẹ ti ṣòfin pé ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde yàtọ̀ ẹni tó bá jáde ẹ pa lára àwọn Ìgbò ẹgbẹ́ yín ọmọ ìyá yín ọmọ bàbá yín no àwa Yorùbá ò lè ṣe yẹn o a ò lè bá rú àwọn ẹ̀ṣọ́ rẹ o ó ṣe jẹ́ nìyẹn àwọn ò lè dictate fún wa bá ṣe máa ṣe revolution tiwa for instance lẹ́yìn ìgbà rally ti NINAS ní New York tí gbogbo wa ṣe tó dáa tó gbádùn àwọn Yorùbá ń ṣe rally lọ rẹpẹtẹ ni wọ́n ṣe rally ní Liverpool rally Liverpool yẹn was so successful tó jẹ́ pé the leader of the British Labour Party the leader of opposition in the British House of Commons ó jáde ó join wọn for a few minutes ní Liverpool lẹ́yìn yẹn wọ́n ṣe rally ní London níjẹta on the 1st of October it was a very big and successful rally ní ìjẹta àtàná wọ́n ṣe rally rẹpẹtẹ ní Washington DC àwọn ọmọ Yorùbá tán gbé bánà Yorùbá tí ò kì í sọ̀rọ̀ NINAS rárá bá wa ṣe fẹ́ ṣe tiwa nìyẹn o tó bá yá ẹ̀yin náà ẹ gbé bánà ẹ dìde ní Brazil in the various cities of Brazil to propagate the Yorùbá struggle ní ìdí Ìgbò fún yẹn o pè wọ́n sí ẹlẹ́yọ̀ kì í sọ̀rọ̀ NINAS ọ̀rọ̀ àwa Yorùbá nìyẹn bó ṣe jẹ́ nìyẹn they are members of NINAS because so useful ó ṣe dẹ́rù bá wọn northerners nígbà tí a bá sọ pé our south and middle belt amounting to 75% of the population and land area of Nigeria àti decide pé lọ́tọ̀ọ̀tọ̀ a fẹ́ lọ the one thing to bind the world together ni pé a fẹ́ lọ kálukú ló fẹ́ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ẹ̀rù á máa bà wọ́n o kan tí a NINAS wúlò fún nìyẹn we are 75%. People in NINAS represent 75% of the population and land area of Nigeria. Bẹ́ẹ̀ ni 1/4 ṣe fẹ́ wá fight 3/4 àwa wò ń gbà yẹn. Bó ṣe jẹ́ nìyẹn. Yes, sir. Yes, sir.
Mo ẹ ṣé o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. I have enjoyed being in your midst for this meeting. I'm very proud of our people. Ẹ kú iṣẹ́ o. Nǹkan tó wá kù ni pé ní Brazil, a ti sọ ọ̀rọ̀ ìlànà ọmọ Oòduà. Kí coordinator Dr. Gbenga Adeyeye adúró tì yín o. Ẹ̀ẹ́dẹ̀ máa gbàtẹ́ ẹ̀ẹ́dẹ̀ wa máa fún mi ní ìròyìn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ìlànà ọmọ Oòduà sí o. Ẹ kú iṣẹ́ o. Ẹ ṣeun sà. Mo gbà wípé kò sí question mìíràn tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi. A máa láti question mìíràn tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi àtúnpè pàdé mìíràn ni. Last question báyìí náà ni látọ̀dọ̀ ọmọọba Adéníran láti Èkó. Then àtún ní ti ìdùnnú Larry ní ọmọ bóyá ó ṣì wà pẹ̀lú wa. Lẹ́yìn ìgbà yẹn a máa láti call it off torí bàbá náà láti sinmi to time. Olódùmarè yóò fi gbogbo àwọn ṣe. Ọmọọba Adéníyì. Ẹ kálẹ́ bàbá. Ẹ ṣé. Àgbáyé adalẹ́ sà. Àmín ẹ ṣé. Inú wa máa ń dùn tá a bá rí yín bá sọ̀rọ̀ báyìí. Àdúpẹ́. Gbogbo program tó bá pè yín sí là á máa ń fẹ́ wà ń bẹ̀ a kò máa ń gbọ́ àálùbọ̀ a máa wò láti ìlú Èkó lèmi ti ń pè. Torí àti máa dá sí àwọn nǹkan program báyìí àwọn ará àti láwí wọ́n lè wá kálù ẹ̀ mọ́lé. So ẹ̀rù máa ń bà wá. As a matter of fact bẹ́ẹ̀ ṣe wà níbi tẹ́ ẹ wà yẹn gan-an ṣe là ń gbàdúrà pé bóyá kẹ́ kọjá sí Brazil. Nítorí èrò wọn ò dáa. Kò sí nǹkan méjì tí wọ́n mọ̀ ju pé kán pààyàn, that's all. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́lá wa àwọn olówó wa náà nínú wọn dùn sí ṣùgbọ́n kò sẹ́ni tó lè sọ̀rọ̀ nínú wọn. Yes. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni bàbá àwọn tán agitate sí àràǹdíà mi ò mọ̀ bóyá ẹ máa ń bá wọn sọ̀rọ̀ nínú kán máa bú àwọn bàbá wa ọba kán máa bú àwọn bíi méjì mo ti pè kánú wọn rí wọ́n ń pè yẹn wà ní Èkó wà Nàìjíríà ń bí lẹ́kìtì mi mọ ìzítẹ̀ bàbá lẹ́kìtì wọn ò mọ̀jú kán máa bú àwọn olórí wa kán máa bú àwọn bàbá wa àti ìkan náà tún wà ní Germany ọmọbìnrin yẹn mo wá ń sọ wípé wọn kí n agitate bí báwọn ṣe ń ṣe yìí kẹ́ máa bú gbá kẹ́ máa bú àwọn bàbá wo ló máa sọ̀rọ̀ táwọn ní lọ pa ìyẹn kan sà. Èkejì bí àwọn nǹkan tó yà wá lẹ́nu ni pé látijọ́ tá a ti ń ṣe campaign kò tí ì sí international press tó gbé rí àwa rò yìí pé ìyẹn ló fi lè yí tí wọn tó máa fi mọ̀ táwọn gbogbo àwọn tó ń pretend as if they don't know about what is going on here ló sọ pé ìyẹn ló máa fi jẹ́ pé yẹ definitely kó mọ̀ mí kí ni ẹ bá wa ṣe káwọn yẹn lè gbọ́ sà. A ti ń ṣètò nípa ìyẹn tẹ́ bá ń wò láti bí ijọ́ bíi mẹ́ta Al Jazeera ti bẹ̀rẹ̀ sí gbé story Nàìjíríà story poverty in Nigeria story growing starvation in Nigeria wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé ó ti ń bẹ̀rẹ̀ àwọn CNN àti ìráyè wọ̀ wọ́n lábẹ́ aṣọ tó bẹ̀ ọ̀tá ti wá Al Jazeera lábẹ́ díẹ̀ ni tó bá yá àyà yín lẹ́nu a máa jáde a ti ń ṣètò ní lọ́wọ́ àwa náà mọ̀ we know where àwa Yorùbá ti ní àti powerful jù láyè àwọn ọmọ wa tó dẹ̀ lè ṣètò wọn yẹn káàkiri ní Amẹ́ríkà àbí ní wọ́n ń pọ̀ bó ṣe jẹ́ nìyẹn ẹ kú iṣẹ́ náà Ọlọ́run fún yín ṣe. Ẹ ṣeun ọmọọba Adéníyì mo dúpẹ́ ẹ ṣeun o bàbá Olódùmarè yóò máa wà pẹ̀lú yóò máa kọ́ yín mọ́ ṣe o àmín ẹ ṣé mo máa dájú lórí yín o ìgbà tẹ́tẹ́ sọ fún wa pé Olódùmarè ló kó yín yọ pé jàǹbá tó ń lọ ṣe fún bàbá wa Ìgbòho pé ọ̀dọ́ yìí kí jàǹbá yẹn wá ṣùgbọ́n Olódùmarè kó yín yọ bó tẹ̀ ṣe kó yín yọ náà wọn ò ní rí yín mú o àmín ẹ ṣé lóun mú yín amúra ẹni kòtò tó ń bá ń gbé àwọn náà ní ìjà sí ǹjẹ́ ìdùnnú Larry ṣojú wà pẹ̀lú wa.
ok kò sí mbẹ dẹ mo tún wá rí mi ò mọ orúkọ ènìyàn Vivo 1915 ṣé wà pẹ̀lú wa ìdùnnú lárí. mo wà ń bí Vivo 1915 Peter Adéwọlé ló sọ̀rọ̀. Peter ok ẹ tọ́ kámẹ́rà yín àríyìn. mi ò mọ́tò ni mo ti ṣàyẹ mi ò mọ́ bó ṣe ni. ok ẹ má sọ̀rọ̀ lọ. ó dá ìbéèrè question yìí. mo fẹ́ padà sẹ́yìn sí ni pé bàbá ẹ ń sọ̀rọ̀ nípa Yorùbá mo kàn fẹ́ mọ̀ ni torí òpìtàn ní sà ẹ ní àwọn ẹ̀dọ́ wọn ṣara wa bẹ́ẹ̀ ni nígbà táwa léèwé wọ́n líǹkì àwọn ọba Benin sí ìtàn ọba Ifẹ̀. ọba Benin ara wa lọba Benin ọ̀ràn míyàn nìyẹn tí Ọọ̀ni Ifẹ̀ rán kó lọ help àwọn Benin gbà tán gbára wọn jà tán para wọn káàkiri igbó pé kó lọ organize wọn Yorùbá people comfortable with people next door kán máa para wọn nínú igbó kán máa bára wọn jà ó dẹ̀ àwọn fúnra wọn dẹ̀ rán yàn wá pé wọ́n need help Ọọ̀ni jọ́ yẹn dẹ̀ rán a young warrior prince called Ọ̀rànmíyàn pé kó lọ ràn wọ́n lọ́wọ́ ó dẹ̀ ràn wọ́n lọ́wọ́ ńgbà tó dẹ̀ rí pé wọ́n settle tán kọ́ ẹrù ẹ̀ kúrò ń bẹ̀ ń padà bọ̀ nílé ó ní kí mo rò pé íńtánẹ́ẹ̀tì wọn ti ní kọ́lọ́fínì o. Ní ẹ̀jẹ̀ jẹ́ kí n ṣí máìkì mi ẹ̀ ti pẹ̀lú mi. mo rò pé íńtánẹ́ẹ̀tì wọn ni. Ẹ pè ní ẹ̀jẹ̀ kí n ṣí voice mi mo sì fẹ́ gbé fóònù pé kémi náà sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ti sáré pẹ̀lú mi. Hello? mo rò pé íńtánẹ́ẹ̀tì wọn ní problem yẹn. Ẹjọ́ mo ń try àti connect wọn íńtánẹ́ẹ̀tì wọn ni ẹ má bínú. Lo colocando as pessoas com cada um tem as pessoas perguntando. Não está presente. Ǹjẹ́ ok coloca o okay, maybe we're gonna call it off. Dr. Adeyinka. Yes, sir. Bóyá ká fún wọn lẹ̀ wọ́n ti gbìyànjú. Okay. Bẹ́kẹ́ yìí náà kẹ́ àbá ti gbìyànjú látàárọ̀ náà ti wà pẹ̀lú wa. Ẹ ṣe gan ni. Àbí. Ẹ ṣe gan íńtánẹ́ẹ̀tì wọn ni ẹ má bínú. Wọ́n tẹ̀ ti gbìyànjú almost 3 hours pẹ̀lú wa ni. Bẹ́ẹ̀ni, and he has been in the meeting since morning. Bẹ́ẹ̀ni. Since morning, bẹ́ẹ̀ni. Actually, that is the norms anyway. But the more agitation ṣe rí nìyẹn. Àtúnṣe máa wá bá wa sọ̀rọ̀ sí lọ́jọ́ iwájú. Ó dáa. Ẹ ṣé ẹ̀yin dádì wa o àti mọ́mí wa o. Ẹ̀yin náà lè máa fún bàbá fún wa. A fẹ́ kó ṣàdúrà fún wa ni tó bá jẹ́ pé a lè gẹ́ẹ̀tì wọn padà. Mo ń tà tí ìwọ̀n direct line. Fún mi ní few minutes. Okay.
ẹ jẹ́ kí n pe Professor Adéníran náà. Okay. Tíyàn tọ́ba lè líǹkì mọ́ ká kúkú wọ́n ti gbìyànjú. Ẹ ká ṣàdúrà ká. Àwọn méjèèjì ò wà rí tébù. Ok, ẹ jẹ́ ká mú ètò náà wá sópin. Wọ́n ti gbìyànjú ẹni tó bá tètè ní ìbéèrè míì wọ́n lè pàṣẹ sí mi, èmi á pàṣẹ sí wọn personal later. Láṣẹ Èdùmàrè bàbá tí wọ́n á pẹ́ fún wa jù bẹ́ẹ̀ lọ wọ́n tún ṣì máa wá sórí láti wá bá wa sọ̀rọ̀ sí. Mo fi àsìkò dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tá fi àsìkò náà sílẹ̀ láti wá sórí ètò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbóyìn gidi gan ni, mo dúpẹ́ lọ́wọ́ àná mi náà ìyá Kọ́mọláfẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi náà Prince Adéníyì Adéníran, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà Dr. Adéyẹyè. Olódùmarè yóò máa ń jù bẹ́ẹ̀ lọ. Inú mi dùn gidi gan ni. Olódùmarè takuntakun akitiyan yín kò ní já sórí asán. Àmín o. Ẹ̀gbọ́n mi náà Michael Adébọ̀wálé máa dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Mr. Peter Adéwọlé náà bó ti ṣe pé àwọn náà lọ ń béèrè láti question mi ò mọ̀ pé àwọn ni, ṣùgbọ́n inú mi dùn pé wọ́n wà ń bí. Ọba Adékúnlé Adéròmú Májàrọ́, àwọn tó tún jọ ìwà náà Adéníyì Jubril, mo dúpẹ́ lọ́wọ́ yín náà o. Gbogbo ìtàwà pẹ̀lú wa Olódùmarè yóò máa fún yín ṣe o. Ibi tá à ń lọ, ilẹ̀ ìlérí tá à ń lọ, gbogbo aláwò dé bẹ́ẹ̀ o. Ibi ayọ̀ làwọn onígbẹ́ ó já sí o. Brazil dúpẹ́ lọ́wọ́ yín. Brazil dúpẹ́, àwa Yorùbá táwa ní orílẹ̀-èdè Brazil a dúpẹ́, inú wa dùn. Olódùmarè ọlọ́jọ́ òní kò ní jẹ́ ká ṣàṣetẹ́ o. Bá ṣe ń ṣe yí ayọ̀ ló máa bọ́ sí o. Mo fẹ́ rọ ta ni ẹni tó lè fún wa ní àdúrà ǹjẹ́ bá wa Michael Adébọ̀wálé ṣe wà pẹ̀lú wa, wọ́n fún wa ní àdúrà ìparí. Hello, wọ́n sí pẹ̀lú wa nìyẹn. Ok, ẹ jẹ́ kí n wo ẹlẹ́sìn mùsùlùmí àbí ẹlẹ́sìn ìgbàgbọ́, wọ́n fún wa ní àdúrà ìparí. Ok, ọba Adékúnlé Adéròmú sáwọn náà wà pẹ̀lú wa, àwọn ti kúrò. Fífí àwọn ṣe sọ́tà tó gbóngbò. Wọ́n ti wá. Bàbá wa Michael Adébọ̀wálé. Is muted. Bóyá kẹ́ni kan on mute. Bàbá Adébọ̀wálé sà, wọ́n ní kẹ́ on mute kẹ́ pray fún wa. Ṣé ń gbọ́ mi? Adébọ̀wálé. Oh my God. Yeah. Okay. Dr. Adéyẹyè. Hello. Analog ni wọ́n náà. Àdẹ̀síláyà náà ni wọ́n. Ẹ ṣàdúrà fún wa ń gbà yẹn Alhaji Kini. Alhaji Kini ṣàdúrà yẹn. Ó máa rí kinní bẹ̀, ó máa rí kílọ́sì gbórúkọ ẹ̀ bẹ̀, ó máa rí tọkọ fídíò náà, nítorí akíní fídíò sí. Wà á dẹ̀ kílì kan máa jáde.
analog old school ni ẹ old school àbí kíláàsì orúkọ ẹ old school ni ẹ. Hello, ṣé tí ń gbọ́ mi? A ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín. Ok. Mo náwó gan apá àdìgbò. Ẹ ṣeun gidi gan ni. Ọlọ́run a máa wà pẹ̀lú wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo tí a ti dáwọ́lé tó jẹ́ ìyọrí sí rere. Hello. A dúpẹ́ o, a dúpẹ́ o. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín o, à ń gbọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ètò tí a ṣe ó yọrí sí rere. A dúpẹ́ o. Àmín o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run bá wa dá ẹ̀mí bàbá wa sí, ẹ̀mí wa dẹ̀ gùn jù bẹ́ẹ̀ náà lọ. Ọlọ́run tó fi wọ́n ṣe àgbà lórí wa, tó fi wọ́n ṣe àgbà ilẹ̀ Yorùbá, lágbára lọ́wọ́ Ọlọ́run, àgbà wọn ò ní di àgbà àyà. Bàbá Awólọ́wọ̀, báwo náà ṣe bẹ̀rẹ̀ bí wọ́n ṣe ṣe rèé, ó dẹ̀ sojú gbogbo wa, á dẹ̀ mọ̀. Bẹ̀tẹ̀ Ọlọ́run tó jẹ́ pé ìgbà tí àwọn náà làwa náà mọ̀ yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, ìgbà wọn ò ní dàrú. Ilé ayé wọn ò ní dàrú, ilé ayé wọn ò ní dàrú, ilé iṣẹ́ wọn ò ní dàrú. Lágbára lọ́wọ́ Ọlọ́run bá ló ṣe àkóso ìlú, Ọlọ́run ló bá ló ṣe àkóso orílẹ̀-èdè, Ọlọ́run bá gbà á ṣe àkóso orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá fún wa. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Èdè wa náà ta fi ń gbàdúrà, ta fi ń sọ̀rọ̀, èdè náà ní bá wa jẹ́. A mọ̀ ríra wa bá o. Èrò olóòtú ètò náà lágbá àfi ẹsẹ̀ abẹ́ ìṣó Olódùmarè, Ọlọ́run máa sọ ẹ. Ọlọ́run máa gbómi ẹ sọ̀rọ̀. Gbogbo wa ṣe ń gbí, ayé ò mọ̀ gbọ́. Gbogbo wa ṣe ń gbọ́, wọn máa gbà. Gbogbo àwọn adájọ́ wa lórí ètò yìí náà lágbára lọ́wọ́ Ọlọ́run, a ò ní fi wá ṣàwátì. Òní gbòkú wa lọlé o. Ayọ̀ àtàlàáfíà láti padà sílé lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa, ẹ ṣeun gan, a máa rí yín bá o, ẹ ṣe gan, odò àwa pẹ̀lú wa. Hello. Hello, ẹ ṣeun o. Olúwa ló ṣeun o. Mo dúpẹ́ o. Mo rò pé bàbá gan fẹ́ wọlé, wọ́n sì fẹ́ wọlé. Hello. Ẹ kú iṣẹ́. Tẹlifóònù mi. Hello. Hello bàbá wa. Àbá yóò dalẹ̀ sá o. Ẹ kú iṣẹ́ o. Olúwa ló ṣeun, ẹ ṣe gan-an ni. Gbogbo àwọn ọmọ yín náà rálàánú o. Ẹ ṣe. Gbogbo ibi tí àwọn yín bá dé lágbára lọ́wọ́ Ọlọ́run, wọ́n máa ń bójú Ọlọ́run pàdé. Àmín. Bàtà jọmọ fún yín náà lágbára lọ́wọ́ Ọlọ́run, àní sọ́kú lójú yín. Yín náà wà ní kúkú yà, ní kúkú ẹ̀sìn, ní kúkú ẹ̀gbin lágbára lọ́wọ́. Aṣọ yìí tó ti ń dẹ́ kò ní fàyà lórúkọ Jésù. Lágbára lọ́wọ́ Ọlọ́run bá tó ti ń ṣaṣíwájú. Awólọ́wọ̀ yẹ kó jẹ́ aṣíwájú rere fún aṣíwájú rere ló jẹ́ fún wa, ṣùgbọ́n náà sọ pé kò ní débẹ̀, ẹ yóò débẹ̀, ẹ ti débẹ̀, ẹ dẹ̀ jù bẹ̀ lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Oríire ilẹ̀ Yorùbá sojú yín, aṣojú àwọn ọmọ yín. Gbogbo àwọn tó ti ṣe olórí àgbọ̀ orúkọ ọmọ wọn orímọ̀ o, ṣùgbọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run ó kọ tí yóò ní parẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ní orí ilẹ̀ Yorùbá yìí o, ní orí nǹkan tá a dáwọ́ lé yìí, ẹ ò ní parun. À ń gbọ́ orúkọ ọmọ Joseph, à ń gbọ́ orúkọ wọn títí lọ́jọ́ ayé ni Benjamin àti Joseph, à gbọ́ orúkọ wọn títí di òní ni nínú Bíbélì. Orúkọ yóò ní parí lágbára Ọlọ́run nílẹ̀ Yorùbá. Bí a ṣe ń rántí àwọn èèyàn náà láwọn rántí yín. Ẹ ṣe gan ni sà. Ọlọ́run á wà pẹ̀lú wa. We are very grateful. Thank you very much. Ẹ ṣe. Bàbá dúpẹ́ o. Ẹ ṣe. Ẹ ṣe gbèsè. Àwa nìyẹn o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o. Mo dúpẹ́ lọ́wọ́ Professor Adeniran
mo dúpẹ́ lọ́wọ́ Dr. mo dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ ẹ̀gbọ́n mi dúpẹ́ lọ́wọ́ gbogbo wa Olódùmarè lọ́jọ́ òní àbú ẹ̀ láti lórí wa o ìpàdé wa bí orí o gbogbo wa jẹ́ tó tún pàdé o pàdé àdẹ́sì mo dúpẹ́ náà o ẹ ṣeun o. Olúwa ló ṣe o. Ó dàbọ̀. La gente la base de